Haiti. Oduniwa a ki saimo foloko ninu kala le ti o lejo nu. Gege ba si mo gbese bi so garden na numbers of reality n ta ile lai si wahala omo nile rara. Be ni asin ba ni ko nitori eyi ke ile ta bara lodo won pelu opolopo anfani. Ninu estate save your so garden na numbers of reality. Anfani bi save your so international school, save your so central mosque, save your so hospital ati save your so technical school. Ile iwe eko se igbalode. Osi ka lo ka bo ninu oro save your so garden and numbers of reality. Pelu ilana Olorun ati anabi Muhammad sallallahu alaihi wasallam o na bi sise ni ile ise wa. Aki eyin odi bara wa te janfani promo ta se to koja lo. Be ni an fi asiko yi so fun yin wipe ke wa si ile ise wa ke wa san owo to ku. On up before 25th of March 2021. Anro yi ke wa san owo yi. Ko to di ojo ke 25 osu keta odun ta wa yi. Kayin na le janfani first allocation of the land. Eyi ti o waye laipe yi. Ti a o su gbogbo document ile yin fun yin. Ni kete ti e ba ti san owo yi. Ati pe leyin gbede ke asiko yi. Price gbogbo ile wa yo kuro ni promo price. Ti o si di dede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi. Awon ile wa ti ata ni 2.5 million naira. Ati ta ata ni 3.5 million naira. Ti o si di 4 million naira. Ati 5 million naira. Iyen ti gbede ke asiko yi ba ti pe ale kan si wa ni ile ise wa. Save your so garden and numbers of reality office wa ni. Number 3 Ayigbami Street Gegufolu, Ibeju Lekki Lagos State. E de le pe wa to ya awon eran ba di soro won yi. 0803-539-4728 tabi 0901-482-5779. Bẹ́ẹ̀ ni a sì le pe eran ba di soro wa loke oko sori number yi. +447-908-59037. Save your so garden and numbers of reality. Ìrọ̀rùn ọmọ ènìyàn ló jẹ wá lógún. Mustafa ẹnlẹ́ o ẹ̀yin ènìyàn wa èsì lẹ́nu ọjọ́ mẹ́ta ìtìpàdé yìí ń fẹ́ rí púpọ̀ àwọn èèyàn wa dáa. Olórí òjòjò ń ṣògùn àwọn ènìyàn wa onírúurú àìsàn ní bá wọn fẹ́ra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ́ ló ń ṣàánú ẹni ni. Ọlọ́run ti ṣàánú o torí bó ní ìrànràn ìṣàṣepọ̀ tó láyé. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti fi ìwòsàn rẹ̀ tì í nìjì. Àwọn ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine. Tó jíṣẹ́ lámù àmàdí júwe fún wa. Tí wọ́n ṣiṣẹ́ ní mọ̀nà wà kájẹ́ àìsàn wọn àrùn kúrò lágọ̀ọ́ ara ẹni tèfètèfè ló tó kojú ẹ̀. Àsúná prophetic medicine ló wà mọ́jú léjà ojúlówó prophetic medicine tí ò lẹ́bọnú. Tó sì ń ṣàwòtá àìsàn lágọ̀ọ́ ara ẹni torí pé ó wà natural. Bó ṣe ọgbẹ́ inú ọ̀sà ló ń yọ ẹ́ lẹ́nu ni. Tàbí diabetes ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, high blood pressure, orí fífọ́ àbájì. Kárọ̀ lọ́mọ ọkùnrin ọmọ gbé kankan tó. Àyà dídùn, ẹ̀yìn ríro gorogo, ikú àwúgbọ̀ fúgbò. Kòkòrò inú ẹ̀jẹ̀ àtọ́nírànra ìṣàn tí ìbá ṣe. Gbogbo ẹ̀ ní ogun àwọn prophetic medicine yìí kápá tó rọ́lùwà ló fi ṣọrẹ̀ ìta fún wa. Kò lẹ́bọ̀ lákùdé kankan nú fara ló ṣe jẹ́ tẹ́wọ́gbà gbogbo ayé bíi abatu sauda, black seed oil, olive pomade oil tó jẹ́ gidi. Báwòlì ibli omiran kómi tá a mọ̀ sí miracle in camel tó ṣe onírànra ìwòsàn. Hal water, èso inapta tó mọ̀ sí zẹ̀bí, èso zanjabil, omi zamzam tó fi mọ́ èso olbat. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lọ́gán làwọn nǹkan wọ̀nyí ṣiṣẹ́ ìwòsàn. Torí ìtọ́ka òjíṣẹ́ lámù àǹbẹ̀ ni wọ́n ṣe. Kájọ gbáyà àlàáfíà ara ló ṣe pàtàkì. Ẹ̀yin náà kàn sí Asuna Islamic Medicine lónìí. Kẹ́ ẹ máa dùn tó ń bẹ nínú prophetic medicine. Wọ́n wà ní Brooklyn Rise, SE231JN, United Kingdom, UK ní London. Ẹ máa pè wọ́n sórí 0748083-9910. Asuna Islamic Medicine, ìwòsàn tó péye tí ò lẹ́bọnú rárá. اللهي على الدوام والابتعاد Assalamu alaikum gbogbo jama musulumi. Al-Qur'an ló fi yé wa wípé lílọ́kọ tàbí láya aṣọ àṣírí ló jẹ́. Hunna libasu lakum wa antum libasu lahunna. Ṣùgbọ́n dídọ́gba nínú ìgbàgbọ́ ẹ̀sìn. A máa rọ ọgbọ́n ẹ̀mí gígùn sínú ìfẹ́ gẹ́gẹ́ bí lọ́kọ láya. Ní Sakina Salafi Matrimony. Ṣe sẹ́nà ìrọ̀rùn fáwa tá kì í dà wá dúró dédé. Tá ń wọkọ̀ tàbí ìyàwó nítorí ìtọ́lọ́run àtàṣẹ́. Mojú alájẹ kò ń sọ. Lìláyì wọ̀rọ̀ súlì yìí ni o. Ìwọ́n tó bá wọn wọkọ̀ tàbí wọ àyà lójú ọ̀nà sàlàfíà níbikíbi lágbàáyé. Ẹ fi àtúpalẹ̀ nípa ara yín ìyẹn profile. Sọwọ́ sí Sakina Salafi Matrimony lórí 07-466-347748. Sakina Salafi Matrimony. Wọ́n ṣètò láti fi yín hara yín. Ní dédé ìbámu pẹ̀lú irúfẹ́ obìnrin tàbọ́kùnrin tẹ́ ẹ bá fẹ́ láti ṣègbéyàwó pẹ̀lú ẹ lójú ọ̀nà sàlàfí. Ìgbéyàwó kọjá ìgbésẹ̀ kan lásán. Ìpìlẹ̀ láti gbirúgbìn tí ó yọmọ rẹ ni. Láṣẹ gbúdọ̀ gbirúgbìn tó bá da sórí ilẹ̀ kílẹ̀ kó má ba kú. Tàbí gbirúgbìn kírúgbìn sórí ilẹ̀ tó da. Gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ba là. Ní Sakina Salafi Matrimony. Ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì. Ọ̀pọ̀ ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó fàṣágọ ara ẹni ló farasin sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́lá Muhammad. Tọ́rọ̀ ń lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tọ́ba aláwọ̀ fi ìwòsàn rẹ̀ tì í nìdí. Àwọn prophetic medicine tó kápá ìsàn wọn àrùn tí ó wu wọn tìdítìdí fara lálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní Chicago, Illinois ní USA. Àwọn prophetic medicine bí omi rànkómi, wàrà rànkómi, hal water, black seed tá a mọ̀ sí abatu sauda, zaitun, ruman, zebi, èso sanjabi tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ
ọ̀dọ̀tun bíi rọ́ìkìọ̀ tó dára fún ìtọ̀ àtọ̀jú ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì rọ́ìmátìn tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀ tó ń tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ kòkòrò tí bá wa ara ẹni jẹ́ àtẹ̀yí tá a lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀ prokio lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú manpower ọ̀gbẹ́yìn acv solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́ a tún máa fúnni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin inú tó ń yọ láyọ jù ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́ imuroi ló ń pakú ìmúnitì ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé kò síbi tọ́wọ́ jẹ irin òde o èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú goodness prophetic healing ní ẹ̀kan sí wọ́n wà ní chicago illinois ní usa gbogbo ìpínlẹ̀ tó so usa rọ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé canada ẹ sá ti kàn sí aja vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783 true prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá goodness prophetic healing ní ẹ̀pẹ̀ lọ́wọ́ kan. الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم ربي اشرح لي صدري ويسر لي أمري وحلل عقدة من لساني يفقهوا قولي السلام عليكم ورحمة الله وبركاته akẹyin ọmọ ya wa ninu ẹsin kakiri gbogbo agbala aye ike ọlọrun ọla ọlọrun ori ajẹjẹ ti ọlọrun ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam kike ọlọrun ma ba wọn ara ile anabi ike ọlọrun ọla ọlọrun ko tun ma ba wọn sahabi anabi ati gbogbo ẹni to gbọ to gba tawọn tun wa tẹle titi dijọ kẹyin alahu mami ìdáwọlé wa bá ṣe máa ń ṣe ládùúà ọlọ́njọ́ má ṣàìjọ́ máa yọrí sí dáadáa à ń bẹ ọlọ́njọ́ má jẹ́ àpòfó má jẹ́ àròfó má jẹ́ àtòfó àtúwá ń bẹ ọlọ́njọ́ má jẹ́ kọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wá gúnlẹ̀ sébùté òfo ọlá àti tó bí wọ lọ́hùn ọlá àánú wọ lọ́hùn ohun tá a máa ṣe tá a máa fi dẹ ní àbùkù abẹ́ni èpè abẹ́ni ẹ̀kọ́ à ń bẹ ọlọ́run jọ má jẹ́ àṣé ohun tá a máa ṣe tá a máa fi kò bínú wọ ọlọ́run ọlọ́run o má má jẹ́ káwa ṣe ìbínú wọ ọlọ́run ọlọ́run jọ má ṣàìgbérí wa sá ìyọnú wọ ọlọ́run ọlọ́run jọ má ṣàìsùn mọ́ wa a wá fi títóbi wọ ọlọ́run a tún fi bẹ̀ wọ ọlọ́run pé tí èèyàn bá wà kílókíló jẹ́ fún kíní fọ́lùmù ṣé ń gbọ́ mi dáadáa ṣá torí fọ́lùmù yẹn lò mí báyìí mò ń rí lórí sísítẹ́mù yẹn mò ń rí mí báyìí ok mo ti rí mí báyìí tí èèyàn bá wà tó bá ń ṣe nǹkan tó bá ń ṣe nítorí tọlọ́hún á máa kàn mí wò á máa kàn mí wò ó dá báyìí fọ́lùmù yẹn dá báyìí tí wọn bá ń ṣetán ọlọ́run á máa kàn mí wò oríṣiríṣi àmì wò la máa dé báyàn kọlọ́ máa ṣàì ṣíjú àánú ẹ̀ wo gbogbo wa ọlọ́ máa ṣàì ṣàánú wa ọlọ́ máa ṣàì tu gbogbo wa nú ẹ̀yin àfẹ́ ẹlẹ́bọ inú mi dùn mo pè yàn kọ́kọ́ bá mi sẹ́ndì kínní kan jẹ́ ń tún pè wọ́n mo lè sọ fún gbogbo ẹ̀yin tẹ wà lórí ètò náà ẹ̀yin ìyàwó ẹ̀yin bàbá wa ẹ bá mi tẹ ẹ bá mi wò ní online ẹtẹ lórí kó má jẹ pa admin nìkan la máa ṣiṣẹ gbogbo alájọ máa ṣiṣẹ lálẹ ẹ bá mi tẹ online kẹ wo kíní tó ń pè ní ọpọn ifá ọtọ ní yẹpẹ o táwọn bàbá àfa ń tẹ o ọpọn ọfa ẹni tó bá rí ẹyin ṣé fi ọsùn òtẹ bá rí ẹjẹ bá mi send ẹ mo fọlọ́n bẹ̀yìn fìlà yìí tàìtì mi ló dé ṣé oru ìlú ìlú fàtórí tí orí mi ti wá fi tóbi ju ara mi lọ ni ẹ máa gbà mí kẹ ló dé kí ló dé ìfìlà wa táìtì mi lórí àbọ̀n ti bọ́ mi yóò nílùú yìí ni kí ló dé
eba mi wa kini ti mo pe ni opon ifa yen e te lori Google admin e bo sori internet kete opon ifa o ma jade ti le Yoruba wo tori un ti mo diru condemn ni yen ade nbo oro won ati babalawo na ni an so eyin ya wa eyin baba wa e ba wa share program yi ri awon kan to ma join ni oju lale yi awon irote ti araye ja lati jojo yi ti mo se ti mo mi hele lori e ti mo ko gbe sara mo se ton ati ja lale gbo mo se ton ati se kini mo se ton ati ja ti mo mi elele lori re internet wo lele se internet okay admin anike lo si ori internet e lo ba mi wa kini ti mo ton pe ni opon fa je n pe eyan kan admin e bo sori internet kini ti on pe ni opon fa e ba mi wa jade ani die bye mo ni die lori program yi lale o da pa ti send yes mi okay o da pa admin ti send yes mi bayi na oda kon ti send yes mi mo ri download e ba mi send yes sori number mi keji en to fe send yes mi mi mo to de mi ri ko download lori phone yi phone mi keji admin o ni mo fe e ba mi send yes sori phone mi keji mi mo to se whatsapp mi o raye download ko lori e ki lo de se run bi phone mi ni won se ba ni o se ru ale yi eyin ya wa eyin baba wa e ba wa share program yi daada kene ma click like love and like e ra won kokan to ma join loju lale awon eyan ti ma npa iro won ti npa iro ti pe sugbon lale yi a seto ati ma debunk gbogbo iro ero abayin awon to ni iro gan won ma yagbe si point won lale pe ani e ma send e sori phone eleyi se phone eleyi ko ni ke send yes mi mo to se phone mi ise admin ori phone mi e ko ni ke send yes phone mi keji ni ke send yes mi mo to se leyi phone mi keji ni ke send yes whatsapp mi keji ori e ni ke ba mi send yes e ma send anything sori eleyi o ko nse le oni ori phone mi whatsapp mi keji mi mo to de o le nse be o nse bi olotutu e ba wa share program yi ka to bere eto e jo nitori tolohun mo fe je ki iro won jagidi gan ka won gan ma ko buse kun paye awon lo baje to bayi lale afa wa na kibul abror mo fi ti to bi olohun be yin sheikh wa sulaiman alaseye mo ri miss call yin mo fo olohun be yin ma binu ko nse toyaju e jo ko n se toyaju o eyan kan n pe mi oh no awon eyan pariwo volume mi o ri admin o so fun mi o e ma binu mo ti da volume pada
mo ti da volume pada e ma binu tori t'Olorun e ma binu tori Olorun odo mi ni volume ti wo wa mo ti correct volume o e ma binu Olorun lo ni ki n woju iPad isa e o ah koni baje fun eyin te send kini opon 5 fun mi o orisirisi e ma ni sofo ma ni sofo fo ma ni seyin e bo je dopon fa orisirisi bomi a mo ru to je ti baba damo ti se wa damo nbe ko ti eye wa a mo ru to je ti se wa damo nbe o a mo ru to je ti muduru mo cast nbe no voice ke voice ti wa okay voice ti wa okay oya e ba wa share program yi dada eyin ya wa ko de gbogbo lungu lungu gbogbo awon afaye parapata ni ko de mo fi ti to bi olorun be yin mo fi je ko so olorun be yin eyin ya wa eyin baba wa gbogbo wa la mo boro ise nlo laarin couple of days kini nkan to sele ohun ni wi pe emi ori video babalawo yi mi ori billahi lazim mi ori e gbo mi ye mi ori video babalawo yi emi ko ni mo ri awon eyan lori video babalawo yi nigba ton wa ri video babalawo yi nigba tawon eyan wa ri video babalawo yi iya wa kan ti e pe won ni fe ododo na wa wo pa basari se ti ri video bye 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 mo ni mi ori to le mi o ti wallahi mi ori bi mama wa yen se wa ri won wa send di mo ni a ko send esi mi pe ko je ki n gbo pe babalawo o n taku mu ti ru mo ni babalawo bawo o possible jo mo ni ko sa send esi mi won wa send video yen si mi bo se send video yen si mi ah mo gbo mo o pe video yi ah o ti ma wa 30 pe tawon were yi o de se kini o won de soro lori e ti gbogbo won dake ti won se kini won se mi kolom won dake won soro lori e kilo fa to fi soro lori e seru n ba won lati lo ba baba won igbodidi ni lati soro lori e ni abi kini aja to n go l'America yen elegbo la won America olohun gbo lati nu ramadan na lohun ti gbo lati nu ramadan na nu ramadan na olohun ti gbo ohun fi ti ara ohun gbo lati ramadan na iyan so oro to tobi be yen o julu mudiru why ti to ba je pe enife baba yi to to bi gbogbo yin se ma so pe ah enife mudiru why igba ti gbogbo yin gbo why te lo mu oro yi ke wa wo pe ah adu oro bayi ni okunrin yin so nipa mudiru markas ah ki gbogbo eyan mo markas ke wa se meeting pe ah bo abi to pe ri mudiru as igbodidi e le ba soro eru n ba yin lati ba soro nigba te ru wa nbe yin lati ba soro yen pe ah te ba lo so fun baba baba yin mudiru o ko ma lo binu sin eru wa nba gbogbo yin lati ba so e wa dake to ba je pe kan nu awon afo ni sunna se ma se ni sabosi e ma gbe oro yen gbogbo yin ma ma gbe kiri pe asiri ti tu o se ni paru ariwo yen gbogbo yin le ma bota le ma fon tabi opolo nu ojo ninu ra te ma ma se video te ma pariwo abi roni to ba je pe kon nu awon afo ni sunna no fi ru esun to to be yen pe ton tu wa toni ton tu wa so fun mudiru pe ni pe abori e ti yi ni abori yi ti daru ni te ba tun repeat ru e o so ru oro yen jade ki yan so ru oro be yen jade si mudiru le morikasa to so pe o so fun mudiru eyan mo ke wa le ri but e so lori e tori pe fe fun popularity
abosile se akoko nbe ikan meji ni mo ri to fa te fi soro temi ri ti mo dero bo fa te fi you who dey lie aba block here oni la kai lori we ada die lo nlai nbi ni wa so fun wa boya erun ba yin lati se kini o lati fun ni esi pe boya te ba lo fun lesi o le san kan si yin abi ko ma lo jase mu diru markas okun kan ton deru ba yin akoko ni yen pe boya erun ba yin ko ma lo jase mu diru markas ko ma lo je boro yen ri be to to tabi ko ma lo sasi yin ko ma lo dogun wo lara yin eru se n ba gbogbo yin choboye ko ma lo sasi yin erun ba yin abi ko ma lo to asiri mu diru markas yen no deru ba yin ede mo pa wo re mi re liver wa nbe awo beru but emi le mi gangan ariwo ti mo pa lo fun were to wa America ni liver o bi ba bala ku ba ba fa kan na nu eyan ni sufi ke bu alawo e to be pipe ti gbogbo yin pe gan olopa le fin threaten lori phone e to be o bi alaya yin re ke dojuko ko se ton bire nu yin ke bu ko se ton bi alaya ere ya baba alaya e ko se ton bire including mudiru ombo ibele wa hello okay e ma binu e jo to lo lo n fe sare fun yan ni mo okay e ma binu e jo to lo lo mu e ma binu tori ti Olorun eyin yawo eyin baba wa mo sare fun yan ni bawon yan si ile pe wele leyin wi okay ko Olorun jo ma sai si oju anu e wo Olorun jo ma sai si oju anu e wo gba nigba teyin ti wa ri be eru wa n ba yin lati fun lesi eru n ba gbogbo yin lati last month almost 2 months lati nu Ramadan na ni eranko lomo olohun ti ri kile ti o le fun lesi se ko ya ko fun lesi eru bo hun o fo o sa gbogbo eyin to ku te ina ori tejo memorycas gbogbo yin wa e sa lo eru n ba gbogbo yin e le soro okay gba temi wa fun lesi o wa fun yin liver lati lo pe lati ma wa sakare ohun niyan babalawo niyan mo pe emi o mo pa nti babalawo se emi o de ranse mi o de mo to so emi ko ri oro ni mo wo pe ah oro to to bayi leyin olori buruku morakisa ni gbogbo yin wa dake aye gbogbo yin oni da to ba pe ni suna ni se ni ti pariwo mudiru morakasi na gbo to ba lohun gbo iro lo pa mudiru baba yin ohun gan na se kini o gbo tori pe to ba lohun gbo yen iro lo pa o gbo daada to ye kolo ma se siju anu e wo gbogbo wa olo ma se sanu wa ṣùgbọ́n tí mo fẹ́ jẹ́ kẹ understand ti fẹ́ kẹ understand ni pé ṣe rí bí mudiru ṣe ṣe yẹn tó tí wọ́n lọ ṣakara babaláwo yìí torí pé mi rí pé wọ́n ṣakara ẹ̀ ni wọ́n ṣakara ẹ̀ wọ́n dẹ̀ lè lọ mú nǹkan ètùtù lọ fún ẹ pé ẹ má wọrí a máa mú nǹkan ètùtù lọ ìwọ ṣáà sí pé o ṣe mistake ni a mú nǹkan ètùtù ó possible lọ́dọ̀ tèmi ó possible kan ni wọ́n fẹ́ àwọn máa mú nǹkan tuntun wa ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni wọ́n lè lo ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì torí mudiru èmi ò gbà gbọ́ tá bá wá dúró lẹ́gbẹ̀ẹ́ yẹn pé ẹ̀tẹ́ awo òun lọ́rí ọ̀gbẹ̀rì lọ́jọ́ lò fúnra wọn kéèsì ọ̀tọ̀ nìyẹn ó dẹ̀ tún possible kan ló gba nǹkan kan tún lọ fọlọ́pàá máa tẹ́tì ẹ̀ pé tó bá sọ̀sọ̀ kó sọ tó bá lọ sọsọ kúzọ àmà fọlọpàá gbé ẹkọ tẹ ẹkọ kó payà sí lẹmí kọkùnrin yẹn lọdẹ wò pé ah ẹ wá o ẹmí òun ò gbé o ẹmí òun ò gbé wàhálà yìí o òun ò lè lọ ṣẹwọ́ o
tori pe mudiru markas o ma o le folopa gbe mudiru markas wa so be mi pe se be ohun to hun se video to hun so pe kini ko ko to be abi eyan aja e te n ba pariwo mudiru to hun beru ele to beru ologun to de mo pe siriku leleyi ohun beru ologun tori pe o beru ologun le mi se ko markas mo pe afa yo n se ko do rede eleboni ton se pe yan kan fe sa sohun tori ele mi se ko markas tori pe mo pe eleboni emi go confirm e pe eleboni tori pe ko ye ko beru ologun ki lo beru ologun fun tori pe ohun na n so ogun ologun lohun na tori pe ti o ba so ologun ni ko ni beru ologun ti o ba emi temi kobo ologun yi tori pe mi o beru ni pe mo wo pe ki le fe so ki lo fe se ko ni da fun iwo babalawo mo tu repeat e o ni kure ko kemi to ba ni proof wo lowo to ba tuta o ni jere are ko kan mi pelu e emi o ki e emi o ni kankan video temi ri le mi gbe mo de soro lori e se ti gbo en yawo yin baba wa se mo je bi tin ba ba babalawo yan so leyin ri ki bi dodon olohun ko so kale le mi lori ibinu olohun ko so kale le mi lori emi o ba soro ri mi ti e tu pe bayi mi o ba soro were to ma wa n paro l'America iro ti wa wo eyan lewu o ti wa wo lewu de pon wa n paro gbogbo iro to orisirisi iro na ti hun laye won ti hun ro orisirisi mi lori le mi lori o soro n pa oro kini wo wi a block e olori buruku to wa l'America o pa omo mi de bi pe iro eyan ti poju o mu tramadol mo ma ja iro tramadol la le o gbegbale yaya lowo ma ja ro iro ma ja se ro yen na lale gbogbo iro to pa ma ja gbogbo e lale ninu e ma ja pupo e ya tete wo e lo pe rayin wa lo pe dide ko jidide to ba nsun ko ji ma ja ro yen completely pelu awon tojo plan yen ma ja gbogbo e lale ko ya tete ma won mule gbogbo eyin te wa pelu e lo pe rayin wa e pe rayin dada ayin yawa ayin baba wa se ran ti gba ti mo yin bo lori oro opon fa o mudiru markas mo yin bo o mudiru markas mo n bo lori oro opon ifa mo n bo nbe ti ma ama treat oro opon fa na lale na ni eh gbogbo eyin omo markas eh gbogbo eyin yawa eyin baba wa se ran ti gba ti won fe mu yaya tawon afẹ elebo talele a ma block e ni ori e pe gbogbo anybody to ba so woro woro mi sha won si blocking lo ni eh no ba fun eh mo ranti ni se ranti gba ti yaya ti omo yi send the file to pe to sun ko to sunkun admin en sun be yen o en sun o ori gbogbo page e wa nbe kede wa talat o da pe mo n bo eran ti gba ti yaya gambari ton fe mu yaya kuru tawon afẹ elebo yi ti gbogbo won plan ton yi iro omo mi lori oro yaya kan to mu yaya lo won so wipe yaya so wipe won ma lo ohun fun kohun ba paro omo mi gbogbo wa la gbo voice yen aba gbo ẹ jẹ ka refresh ọpọlọ ara wa díẹ pé lórí ọrọ yaya mo bọ a ma jarọ yin lálẹ díẹ ni o mi nfẹ ja púpọ mo kàn fẹ ja díẹ ṣùgbọn díẹ yìí ó ní wéètì gan ẹyin afẹ lẹbọ ẹ lọ pẹ ayin si wa ẹyin yawa ẹyin baba ẹ bá wa ṣe a program yìí ẹ jọ nítorí tọlọmọ fọlọmọ ọba tó da yin ọba dẹdà mo fi bẹyìn ẹ bá wa ṣe a program yìí dáadáa kẹdẹ ma click like kẹ ma click love. Ẹ gbọ́ wirinwirin ní alẹ́ yìí bí àṣà onírọ̀ yìí ó máa ní òun náà máa ń sọ ní ẹ gbọ́ wirinwirin lálẹ́ a máa ń mìíràn báyìí pé ẹ gbọ́ wirinwirin a gbọ́ wirinwirin lálẹ́ mo ń bọ̀ mo fẹ́ bá yín wá fọ́ìsì kan jáde tí ọmọ yẹn ti sọ wípé wọ́n fẹ́ ní ohun rè fọ́ìsì yẹn rè náà mo ń bọ̀. Ọ̀rọ̀ yáyá leléyìí ní ìgbà tí. Fẹ́ jẹ́ kí afẹ́ pè é. Gbogbo wa ṣé ọmọ ọba yẹn tí yáyá kó sí tilẹ̀kùn yìí.
Ok, ni dele. Ni gba ti yaya ko si owo awon abiamu aye. Tori ohun lo ko si won lowo to lo serve si won lowo egbe. Ni gba ti yaya ko si owo awon abiamu aye. Ohun lo fowa re se kini o. E ko le na un. Ah. Ni gba to ko so awon abiamu aye. Ohun lo ko si won lowo. Bawo lo se ko si won lowo? Nibi atenu je omo yen, nibi atenu je to ti nwa atenu je to ma je kiri o ti ko si won lowo. Okay, o wa pada wa so fe mi wi pe won fe lo ohun against me. Ta lo fe lo against me? Awon shakiru, awon eran lomo admin edin sun awon shakiru, awon eran lomo e je kokko play for si mo wa fe gbe awon kokko jari te pe gbori e gbo lale. Then play less what you know. Very fresh brain. Any joint to be a little long. How did she see to be a joint to be a little long? No, Freddie Key. I'll be pretty. No, Freddie Key. Come on. Ki lo sele gongongongong ja mi si o ni won fe ko eyin mi si ohun ko ma paro mo mi ma gboro soro o tun so ye ni kokon o folo emi kon mo pa mi kon ko boya tori awon ko won to mi o pelu sa gongo e o mi ke ti fa ni only kokan ti be play fun yin lale te ma fi mo pe Shakiru ati including Mudiru Marcus ati gbogbo awon lori buruku Mudiru Marcus koni da fun e o ni kure ati gba Ali Fulani e ni kure ya gambari abi kilo ruko e kilo ruko were yi Muribariga o ni kure kaju e baba o ni kure gbogbo ateyin abiamu aye ati abiamu aye America gbogbo yin ma jo pofo ni koni da fun gbogbo yin o nbo I don't want to. O n play oro afa folo so ko ni tumo ewo ma so lele na ba bere je ni ti mo e yo ni ba bere je ni lele o o ni to ba ti le mu bayi to ba ti da mi to pe ma o ma ni o ma fo si mi pe ko ma se kini ke ki ma bi ki ma bi bu ni so bu je ni o fe je ki nko be yin se le dai mo fe je ki nko be yin apun a o ma fo si e ko ma bu mi ki to ba mu mi ki to ba ti to ba ri mu mi o ma nko ma paro mo mi soro jade yaya ewo ni ko ma se nuku eni o de soro o de take o de e wo go we se go ni ko ka trust e mo soro eh ko nko ma mu mi pe ko nko mo to be shin pe o ma pe o ma ma force mi ki ma nko ni on so fun de vayo so ni fun on so objectif en émissionnier. Oui, on va voir. Baba, gbogbo won papo gbogbo awon set olori buruku ati were to America ye ode ala won elegbo la won yin gbogbo won ma ni ko ma paro mo mi tori eru kini yen wa n ba won de wo pe akunrin yo se nkankan o iro lo ni ko ma wa pamo okunrin yi o iwo gbogbo yin te comment mo n sha yin ti block ni tag me ba sun emi o sun lale mi go n sha yin ti block lo ni mo don test lo ni e ma gbo lo nti e ya nso lowo niyan pe won fe lo ohun against me
eh wa gbo nkan to ma jo yin loju lara imo nbo aba aya ma nkan rube bakiru so change papa ti e shorty shorty the power of sebe o di titi papa de titi singo fo ni agbe mo se ndi le titi okay bobo don so e o kon lari mo le pe yin ko be ke mo ele ke mo ti ska le pe to ba be ko se re pe ko ba bu mi ko ba pa lo mi so to ba ti lo o ba ti lo mu mi pe la kiji that is why ni we ah ma ko ma bi olohun pe ko lo ma le that is why ni ko se jo mi se jadi ara mi jadi ato even ba lo le ko pa mo aniyo buruku mo to ni yen Pour ma paix, on a dit que tu veux. Alors, on a dit que tu veux. On a dit que tu veux. On a dit que tu veux. On a dit que tu yaya pariwo yen nigba to wa pariwo yen gbo awon wa nigba to ro wa sele ton wa mu sodo won ko jujo keji lo lo di pe saidi jitu fe o fe etete wa rescue life mi o etete wa rescue life mi o saidi jitu fe se kini kan o gbogbo ara moro yen na to fi pariwo pe eyan bi amu aye to pariwo awon bi amu aye ti gbogbo wa n se pe ah saidi situ ah o be pa yaya o de beru olohun ah ki lo mo yen se fun e ah o de beru olohun ma po mo yi ma se bayi ti gbogbo body omo yen tun wa sunkun e sa ba mi be lori kini ma pa yaya kini yaya se fun e wa e to fe pa gbogbo body n pariwo very good se mo pe mo n se awon ipe ngba yen bobo ala ri pe mo se pin kini wa wi se mo pe mo se awon ya laya pe mo fi tinu se pepe to ba je pe mo se be gbogbo nte ni mo se bayi ni ko se ri sugbon tin ba se be bayi lo ma se ri fun gbogbo yin mo se pe titi mo se pe fun yaya de bi pe gbogbo aye lo gbo eh tori pe ti ba se pe fun yun tin ba se nkan ipo yen ma mu e o tori pe mi o kin sabo si eyan o mi o kin se o wallahi mo kin sabo si eyan mo se pe fun yaya mo se pe le gbogbo won se mo pe gba ti baba yaya ku se yin le believe pe yaya pe mi leyin ayin yawa yin baba wa e tun joko yin joko o se le believe pe yaya pe mi leyin Shall you believe me? Shall I believe me? Ti ba fe nu so la so pe ayaya pe mi leyin 419 ni kini ko ni leyin 419 ni tani. Eh. Ori e ti buru. E mo fe ja se wa na ni ki to wa ba mu diru pada farabalẹ. Eyan e mo ra kisa farabalẹ. Shall you believe pe yaya pe mi leyin o wa ba mi leyin to pe mi leyin. To pa to tutu mi pe leyin she le believe ayin ya wen baba e ba mi share program yi daada mo follow won ba mo fiti to bi olohun mo fi be gbogbo eyin ke wa lori eto e ma ba wa click like ke ma click love ke ma ba wa share program yi to ro ni agbara gan o awon were yen o ma change pampers won la le gbogbo won lapapo on ma jo change pampers won ni ori gbogbo won ti jo yi papa won were yen on ma change pampers won lale yi tori gbogbo won ma yagbe si point lale yi eran lomo wa yagbe si point e lale yi se le gba pe yaya pe phone mi leyin se le gba o shake him shake him shake him shake in jashe yabi kin keep working di mo sowo
en ya wa yin baba wa se kin ti mu so wa bi kin jule kilo wa wi wa no de eh ori e ti yi lorun e shall a believe for me abe believe for me awon kon ni awon kon so pa awon o gba awon kon na won o gba awon kon na won o gba awon kon na won o gba okay se kin play abi kin ma play e tori oro yi ko n soro sesere o yaya pe phone mi pada leyin o de wa tu asiri won se ri gbogbo to n ja nu ta to n bu awon abumori di to n bu gbogbo won yen to n bu gbogbo won yen o n ton won ni o n ton won afele tori pe o ti pada wa leak gbogbo secret won fun mi ma de play pe mo wa wo pe were to pere ni Shakiru yi gbogbo iro to pa mo mi omo yen se pe n to fe ko ma so ni oh don't one don't keep it eyin ya wa yin baba wa shake him play shaking play yes or no ni mo fe gbo lenu yin tori ma testing awon kan ti ni play it awon se fi oso wa nbe won ni won ti ni chance won ni chance mo de gbo do play mo gbo do chance ni lale yi gbigbo la njo ko opolo awon kan ti please don't play it now I gbo do play it now we have to play it now right now eyin ya wa yin baba wa se ri gbogbo awon afẹ le boy aye gbogbo won ni da atawon baba won oni da fun won papo atawon siblings won on ni jo kure atawon to ku pelu won awon ebi won oni won ma jo sofo ni including mudiru maricas olori buruku agbalagba o ma paro owo ogbo ton o wo kini o bi ere ko ma wo mi mudiru won bi ya e iya e won bi re ko ma wo program mi ba le be se kilo e fi kun kilo e fi kun ki ma se ma fi ma doruku e la so wa wa wo mi o to be bura sipo ki nwo mi se pe to ba paro ka ye ko sofo mo ki nwo program mi iwo o to be modiru omo abadamo wallahi o to be mo fi olohun bura o to be baba to bi egun to be pe wa laye ti ba temi ati baba damo ba wa laye ti mo fi se ti mo fi se ru program yi kon bire i 30 sin ni gbogbo ti mo nwi wa ma 30 gbo lojojumo ni on bere evergreen de ni ko ti ba nso mo ni di omi ejo ma fun mi lomi evergreen ma play e fo kan bale awon kan ti ni te soju e ma te si dodon ni evergreen ni gbogbo ti mo nso gbogbo ro ti mo nso o ma ko ni pare wallahi bi isnin like ko le pare kini di ni pe n tolohun oba fe ni mo nwi unti islam fe ni mo nwi kini olohun wi e ma sebo kila no bi wi e ma sebo kini islam fe e ma sebo won ma play oro mi lo lai lai eyin te support e bo oro yin ma pare ko nle e ke so ji ara yin eyin were te support won e pare laye won tun wo eyin ti jo gbede alike amo ma play ensin yaya send the message si mi o send the o ko send message si mi nigba to send message si mi e ba wa ma click like ke ma click love mo follow on be gbogbo yin ya wa en baba wa nigba ti yaya gambari to o send message si mi mo bo mo wa laye mi o ti ku o send the message si mi pe kokko send eleyi pe babo ohun o ku ohun re wa ri pe ori e lo wa nbe ori yaya ni e foto eniyan ohun na ni e nbe o send pe babo ohun ku o send si mi pe awon fe se ojo keta mo wo pe kilo kan mi pelu ohun to send si mi okay nigba to send yen si mi to pe mi o respond o wa ko oro
o wa koro ogbo o wa koro o sendie o wa koro ranse si mi ibi to ti request nipe daddy ohun ku mo ni pe kilo o mo ni what do you want o ni pe ohun need the money o no need owo eh mo ni screen record gbogbo nti mo screen record we mo ni lowo o lohun need owo gbogbo e lo wa nbi eh o lohun need owo o so gbogbo e o need owo gba to so gbogbo e ton mo ni ko send the account number o send the account number mo send the owo receipt to you ti mo fi send the owo si lele okay nigba ti mo wa send ki to send the owo si ki to send the owo si mo wa pe mo ni ko pe mi o wa pe mi gba to kokko pe mi re je kokko play yan fun eno eran lomo omade bare wa gbo iteti si ni o iteti si la not to lie ala le kasibin ibi dodo lo ko ma bo puro sori pa iroyin tin ja sori pa iroyin tin ja gbogbo abo te se sori pa iroyin tin ja iroyin o tin jansun ma wori o sese be lati ma ja bayi bayi ni o Ise yen sese be lati ma ja bayi bayi ni o mo yen se mo nje mosale teti ni o po gan o sori gbogbo iro to pa ona fe gbowo mo salasi o fe se kini kon gbogbo yen awada ni gbogbo yen yen mo yen bo wa lori e na gbogbo e ni ma de be ma visit e lekan kon ma wori eyi ya wa yin baba wa e ma ba me click like e ma click love ke de ma share program yen ba wa share ko go viral e je play nigba to kokko pe mi e gbo bismillah Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. What about the lawyer? First time, it got to my cocoa bamisor, delay. Everybody law to my cocoa bam, it got to my cocoa bamisor, delay on call only. So, we never don't do. Everyone, nobody called by my shop, I saw the post in the washing machine, and local by daddy. Okay. But so make sense, sha. Go go in raw to pamo me lodo won. Ebo to ba ni ko pamo mi, se ko ye ko wo pe ah okunrin yi ko se kini. Nibo ni mo ti lo, nibo ni mo ti gbe gbali e lowo. To ni ko pa romo mi. O ko ko je ko so. Nibo ni si, oni pe ki fun e lowo si. Emi ma je temi follow won. Emi ni mo ni se temi follow won. But gbogbo to ni ko so npa mi ti o sele. To ni ko ba so. Se mo se ni. Mo bimbere. O ko ko ja ke lo isoro. O ma soro ko ko ba le. Emi o mo. Olokolon sa nu wa o. Eyin ya wa yin baba wa e ba wa share program yi daada. Ki gbogbo yan ri iro won pe olori buruku la won Shakiru. Ah, Shakiru eran lomo. O ni ko yo nu Olorun. Gbogbo eyin te jo da ite ati gbogbo awon abiamo aye Nigeria ati abiamo aye London gbogbo yin e ma fo wara yin gbe awon mo yin sin leye kankan ni pelu yonda Olorun adabi to ba pe mo je bi eni ko yonu Olorun so so fun mommy e pe o pe mi pe kin assist mo tun bi so so fun mommy e ko to le no mo
on s'en met non on fait pour nous mais on peut qu'il nous conversez Il n'y a pas de problème. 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 Il n'y a Ewa wo Olorun bo se yeye won ewo owo kekere lo tu won lasiri lo je ko mo iwa e ma gboro ten gbe be se se atan 10,000 meters 10,000 tele lo ni 10,000 kankan ki tres ko ere anda 600 600 naira fun 10,000 kankan ewo owo jati iyan opona we to so ba yaya 600 melo me 10 600 o je lo 6000 abe lo ni abi mi o mo siro ni e lo ni 10 3000 gbogbo e sa je lo Nisu no bebe ko ma paro o ma paro o se awon bi bu yo fun elowo ni abi ti ti yen ti won ti jo fun anything o dem kun me mo prepare ni de ti e ti gboro prepare pe e be se ko le se na de Yawa en baba wa se fe gbo keri keri oro e fe gbo e gbo ko ti so ko ti so ko ti so pe ko ti je ko ti tu gbo asiri won sita o fe gbo mo nbo e je ka lo sori asiri won sin o ngba temi wa send owo si ton o ra pe jo keji boya jo keji sha mo sha send owo ye pe o omo gbowo
emi o fun 15,000 mo fun ju 15,000 lo tori mo wo pe owo ti fe fun ju be lo gan o po owo ti fe fun po awon yan lo wa wo pe ah afasaidi 15,000 ni pe ah awon kan ni ma fun awon kan ni fun mo ni ah iro e je n fun ni owo yen ti ba fun lowo yen gangan lo pe wa e ja fun se ba won to ranse ti won lo against wa awon la won le won le fun lowo nsin okay eyan le fun lowo awa ma fun lowo yen e wo iru ateni ko pa yen a wa siri e olodum ma saya ba mi wuku enu agbejade ijo keji boya jokeji mi sa send owo mo ko wo pe ijo boya jokeji ojo keta ni mo wa ri olori buruku Shakiru eran ko lomo ode oniro eni ofo eni adanu niyan to wa n se video lowo o tun wa play oro adodun oni asaidi situ kini kan o tun repeat e mo wa pe omo yen mo ni wa n bi yaya mo wa pe ngbati mo wa pe ma play e o ta ma gbo o mo wa pe mo wa ni so ti rowo yen o wa ni awon ti ri o sa awon ti rowo yen okay ngbati ohun ti ri mo wa ni so mo pe bo e tun play oro mi ni ta gbangba nsin to n paro mo mi pe mi lu adodun emi se kini kan nibo mo ti lu adodun yaya mama je ko fi e ko ba ti e je nwaju olohun ti e ma no mama baje iwo mo yaya o mama ba ti e je wa ma ba ti e je mare so bo dadi e lo ti ku yen mo sa mu gbogbo e mo salaye fun o wa be lo mi pe se mi o record ohun o wa tu oro sile e je agbo bo se bere bismillah Hello. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi. Eras aikwin sir. Awani. Show your way. E ma ba wa click like, e ma click love, kere ba wa share program yi mo follow be gbogbo yin ya wa. Eyin baba wa, e ba wa ma click like. Ke ma click love, kere ma share. Bi a se aba ke gba gol. Ani e mo share ni gbogun ni gbogbon. Logun e ma si e logbologbon e ma si are e ba wa si are e dapon ejo to lohun be ni sir je sun meyin ko ba le gbo mo ti sun meyin pada hello assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullah era sai queen sir awani show your way be ni sir to ko lo ma sha sha nu wa Ise bi jo Sunday na ma jo Sunday lo be se pele se. Ola ni sir. Saturday. Se bo ko Sunday ni. Oh, ola, okay Sunday ni sir. Otunla. Okay. Otunla ni sir. Mo ri bobo to n bobo Shakiru yi, okan lomo to n play. Twice to ti so pe mo lo adodun ni jowo mo lo adodun to ri yaya abi why ton je ko ma paro mo mi se mo lo to jowo be loju e no matter to ba le nkan ni ko ma so ma fi beru olohun soro ma je kan ko ba en waju olohun gbogbo to ma so to ma rojo waju olohun ma je kan ti e se anything to ma se to ba ma so iwaju olohun to ba ma rojo ma je kan ti e se ma je kan ever and ever ti e se o ba yen pa lomo mi ntan se pe ti o ni a kini kan o lo un ni we se sunday bo lo ni ko pe e ko n bi e kini kan o mu iro o fo mu e ma je kan ti e se nti o to ma rojo iwaju olohun to ni bombe Chun clear sen gbo e type pe yes ki to continue e ba mi tilekun yen e jo sen gbo dada chun clear mo fe gbo pe e type yes pe yes chun clear e ba wa e de ba mi share program yi tori asiri won tu lowo bike e ma click like e ma click love
ke ba wa si ai ka kiri mudiru gan oni sun mo jule ni mo nbo abe mudiru titi e nbo o ma kun keke lale wa gba o ma ori e mudiru o ma so bi takun to so gba ni ale yi ni mo nbo ani ma play e lo eh kina yo koko ni eh ni so nle ani ma test lo ah mo tun da pala seyin ni. Hello. Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullah. Era sa ikwe ni sir. Awani. Sori owe. Da ni sir. To kolo ma sha sha nu wa. Is it your Sunday no my is your Sunday le se ko le se. Ola ni sir. Saturday. Se bo ko Sunday ni. Oh, ola. Okay, Sunday ni sir. Otunla. Maurice Bobo, Tom Bobo, Shakiru, Okolomo, Tom Play, Twice, Toti Sokwe, Molo, Adodo. Nijia wo Molo, Adodo, Tori, Yaya. Why ton je kou koma paromomi? Che Molo, ton jomo be lo jwe. No matter to ba le nkan ni ko ma so ma fi beru Olorun soro ma je kan ko ba iwaju Olorun gugun to ma so to ma rojo waju Olorun ma je kan ti e se anything to ma se to ba ma so iwaju Olorun to ba ma rojo ma je kan ti e se ma je kan ever and ever ti e se o ba yen pa romo mi ntan se pe o ni a kini kan o lo un ni we se Sunday bo lo ni ko pe ko n bi e kini kan o mu iro o fo mu e Maje kon ti e se nti o to ma rojo waju Olorun to ni bombe to pe nti o ba se kosi to le kosi bo le pa Olorun fori jimi keni to ba se wo na woru awon dadi ese okay won kunzi gbogbo to ba le nkan se won ti pawe won de gbogbo to ba ko sibe no ma gbe lo waju Olorun abi be ko ni Ko ba ti wa to ma wa lo se to ba against yin o wo ma roju iwaju Olorun o wo ma roju iwaju Olorun tori eriyan se gboro mo to ma di meru e eru yan ba kun keke ti o ba gbe to ba gbe ko gbe iwaju Olorun a ma roju e ma je ki were yi ti e se nti o ye ko se o ma je ko ti e se nti o ye ko se o to ba nu ko ma paro mo yo wa ma gba ewa eleyi emi o se emi o le so o un ti o se mi o le paro mo o emi ti iro ti mo pa yi tori ko to ba se npa o ma roju e ni waju Olorun o le escape anyway se ka awon engineer wa sibe abi ko ma wa o bi ati ti waju ni o emi o wo pe Saturday June 12th mo n gbọ pe boya awon ni kawon ma jade ni June 12th ni okay mi ti June 12th ola ni June 12th mo ti wa mo bi June 12th yen se fe se okay e wero to ba se je ki mo boya mo le ni kawon yan wa be ki bi awon alafa ni kon ni abi ke lo fe se be ni awon alafa ni kon Come on, Wabbit. Come on, the bar. I was in your school. Come on, the wall. Let me find you. Hello, sir. Hello. I'm not going to be so long, sir. She was in Puya. We are recording Pierre from my house, sir. Record way. Can you record way? She better record way. It's a bee. It's just open me. It's just open. Somewhere I could be a daddy. Can the Puya more record way like you are? Kí ṣe pé yáyà ti wá tọrọ owó lọ́wọ́ mi o kí ni báyìí rẹ́kọ̀dù ẹ̀ fún kí ni ẹ̀ fi ṣe. Elisa ṣé ń bọ́ mi sá. Mo ń gbọ́ ẹ. Ṣé ohun tó fọ̀kan mi balẹ̀ gbọ̀ngàn òun ni pé mo ti fún yín ní ẹ̀rí pé máa fi kílíẹ̀ ara yín mo dẹ̀ mọ̀ pé ó máa wà ń lẹ̀
Audio yen lo won ni kin kemi ma continue play ngba ton fe kin ton fe mu ohun yen o nsalaye oro nbe pe ohun bi le pe audio yen le ma play lo ni ma play continuously but mi o wa emi o ye kemi ma play audio yen lo ni ki ma fi debunk gbogbo iro to ba tin pa but emi o play e pe but audio yen le se yaya so fe mi pe kemi record ohun le ko so fe mi kin record ohun le se mo ji record ngba yen na ni mo ji record ngba yen ni o wa se bo ti fun mi ni nkan kin fi o ti fun mi lespo o fun mi lespo je n tun da pada je n so si waju die ka won yan ba le enjoy be mo nbo efo ola ni jun tu efe mo ti wa mo bi jun tu efe si fe mo nbo ibi to ti
me ma record pie fun ah eh ibi e je ngbe lati ibi to tin be lo mi pe se mo record ohun e je agbe lati be yen tori awon to ni pe kin da pala seyin e ba wa share program yi eyin ya wa eyin baba wa kede ma click like e ma click love bismillah record we kini be record we fun se ba record we se bi ijo to pe mi ijo to se ko ya ke ti gbe yen jade ki se pe boya mo record we le ki wa ki se pe yaya ti wa toro wo lowo mi o kini be record we fun kini be se elisa se en bon sa mo ngo e se yi on to fo ko mi bale gangan on yin pe mo ti fun yin ni Ya se po ti fun mi ni eri ti ma fi clear ara mi lodo gbogbo awon eyan eri wo nigba to nba mi soro ngba yen owo ko de fun mi leri emi ko ti record ni omo yi ba ba labosi ni won ori book ko ran gbogbo won jo nse po je ba play lo mo je mo pe o ma wa nle owo tele lo ko mo fi vale pain ba ti mo ta yin si o record we ma je ki clear kokon fun yaya ninu emi e ni confidence mi o ni record kokon lati record we mi o ni fi se kokon tori ko make sense mo fun mi kini fe ma record we fun to ko ti ba record we bo se wa mo kon tora mi ti ba tu bota ti mo lo paro e wa gbon ti ya gamba ri so won ni obe lo joko bi ko wo ejo yen ti ati o ti clear pe won lu omo yi mi ki wa ti fe ma record we ko ni tumo si mi ko si ma so ni pe ngba ti ko da gan mo ro pe ngba lasiko yen mo ro pe nkan te ma te mole ni yen te ma play dada ngba oro ti mo pa yin so ngba yen to fi le sara okay mo ranti oro to ba mi so to so fun mi to n tu asiri won yen yaya se pe oro en lo n bile ko ye ki ma play yaya ti o so pe ki record ohun le ti mo ji record oro yen gun bi almost 1 abi almost 50 something minutes ni mi kon ji record to pe mi o trust e mo bo se nse mi o trust omo yi mo un to fa ti mo fi record e niyan she ti get continue o to ba mi so to tu ogun asiri to be se mo so fun pe to ba tu asiko bye wani ki ma shibai e mo ko mi shalai bo pe fun gba yin be ni ti mo record e gba e box be ni so o lo e mo ro pe boya iyen fun mo pe iyen o we yin mo o to gbogbo awon ti won ni to lo inu kan pelu yin be ni wallahi gbogbo awon eyan gba ohun ti mo fi pe mi o ni di record we gbe record we se ti eyin feyin ti oro yen o clear si pe awon sakiru n paro mo mi ni e ri pe asiri lomo yi n tu lowo yi won lu omo yi against mi ni gbogbo ti sakiru to ba gbogbo to so n pa mi iro ni o ni pe emi lu adodun iro ni gbogbo omo yen yi ma clear o yi n bo o ma soro nbe mo n lo gbogbo tramadol iro ni gbogbo pe mi gbegba lohun lowo iro ni gbogbo e iro ni ko si kokan to so npa mi yen to so wallahi iro ni ko si peyo kan ti sakiru to ba so npa mi wallahi iro ni ko de ni da fe to ba sabosi laarin gbogbo wa atawon afa yin mu ti ru modcast ko ni jere are abo lori buruku ni afa yin de to njo yin loju ori e ti buru ma so re lo yaya ti ba record e mo kon da mi lamu ni mo n da mi lamu ni ko si ko je proof anybody mo okay wo were yen si o gbe bota o lo n paro pe emi wulo tramadol wala mi we why to n ogoru ro yen se o bi ni pe gbogbo ro to n pa yen se o le gbe mi subu were gidi ni ko ba ko mo n to n se mo tun ro pe boya e ma tun fọmọ egan se ja si pe audio yen kan le ma play te ko ma dagbe nta gba yen te ma repeat e yaya believe pe o do hun believe pe e ki gbe audio te mi a to n fi jo soro yen ki ma repeat e ki lo ma play e
kilo ma play ta fi jori ta fi jo soro ngba yen ti ba ko ti ba tin play yen o ma knock gbogbo ise won iro mi o play won ba die ki mo play e ti to but eleyi o fi je gbogbo won yeye ni o fi show pe iwa won ton ma wu gogo leleyi Nisin bayi olori buruku ara won se ko e ko assist e lori pe lade e ku ma paro o on fun elowo awon to fun mi ni ano afa alifla ni fun mi ni 20000 lana alifla no kin sa won ko sa won abi to ba so lowo mi o ko sin bi alede wa bi bayi wallahi mo mo pa alifla ni o lawo se fun afa alifla ni lo se fun mi lowo bayi a ko lomo nko awon ti fun mi but mali so bi awon ma dari ga no nko okan lomo olowo lowo o laun ko lowo to ko le fun omo yen lowo ko ni fun tori ko lowo enu lasan ni yen ni enu lasan ni sakiru ni ko da fun seri sakiru ohun ati were sakiru keji to pore ni bariga ko da fun won ko da won ko san fun won rara aye won run gidi gan ni o to fi le mu sakiru sako ni were yi mo yin play lo oyigu o were to ku la america yi kaju e baba kaju e bamba ti yen sako la america to lo so wi pe aye ohun ti baje o so fun joba america pe o lo declare bankruptcy se bankruptcy ni e ma so yin boye fura yin wa lati ni gbogbo e o lo declare bankruptcy paye ohun ti baje pe igbesi aye ohun ti dojuru ohun o ko le so fun ohun mo ohun ti deni ofo itumo en do ba lo declare bankruptcy aye ti baje o declare bankruptcy pe o da fun ohun mo aye ohun ti sori buruku kaju e lo declare pe ohun ti deni ofo fun joba america mo be gbon wo si odun e kaju odun e itumo en niye bankruptcy pe o ti doloshi o ti jawale tori pe ko fe fun yawo lowo nje debi pe mortgage to gba la america won ti gba gbogbo e lowo egba ti orowo san adugo to ti kaju e tun lo nbe oni were ori e o pe ma block e adugo ti sakiru ti okan lomo kilo gba tun gbe kaju e eku lo le ku ladugo e admin oku ise eku lo le ku ladugo to nbe eku lo le ku ladugo to nbe aye e ti wa baje pada to ti run aye kaju e ti wa run o iru eyen se ru yen lo ma fun lowo okan lomo de re enu niyan elenu lasan ni emi momodu jaya to ba yemo eyan iwa pelu mi nkan kan wa sele si ta gba pa kin se party a se kini kan se mi a wa fun lowo kekere emi ti mo yawo feyan ni ma wa emi ma yawo feyan sere ti o ni tumo se mi ani ah to ma atu wa ganu pe this is America kilo nse owo ilu mi ma gbe owo ilu emi almost emeji o ise ti wo ba se to ba lagun emi ma ma sun bayi ma ma pawo lori e ni ise ti wo se ti wo lagun to ma lagun to ma se bayi emi oni lagun bayi ma re ma pawo confirm ni lo bere wo won se gbe o wallahi lo bere wo ya ma play kini tan play lo mo ya ma play lo ise to ba se to ba lagun ya ma pawo ni ati fun mi bayi won awon lo ise olohun yi nikan ni mo se ti mo fi lagun lowo yi so ti gbo ise olohun yi mo se ti mo fi lagun to ni agbara ti mo se ju ise business mi n lagun popo mo se faji mi mo de n pa owo ti e pe o le pa confirm so fun e to de le pa ki fun mi ẹni tó bá ṣe kinní dada tó bá ti tó bá gbọ́ láti mọ̀ pé wọ́n mú ẹ mọ́lẹ̀ ni bẹ́ẹ̀ ni ìgbà tí agbára mi ò
agbara mi o je kamu ko si ko ti mo o fe se wait okay se be nkan ko lo wa yaya o ni sin bayi olori buruku ara won se pe ko assist e lori pe dadi e ku ma paro o on fun e lowo ta to fun mi ni ano afa alifla ni fun mi ni 25000 lana alflano ki sa won ko sa won abi to ba so lo we mi o ko sin bi ale de wa bi bayi wallahi mo mo pa alflano la won se fun afa alflano lo se fun mi o bayi a ko lo mo nko awon ti fun mi baba ali so bi o ma dari ka no nko awon ti fun mi bayi awon lo ti fun mi o de mo ko le se nkan so le mi o ju won ba so wa oh ni no baba riga ni e ma ti ba riga ti e jo so wa mo ile so boya to ba lola mo le fun any change kan si inshallah mo du be fun lowo si o ko kan si boya lola ko lo ba fe bo ba je ka o people sha ti e ko ma ni ko ma paro wa so fun e wa mi o le so eleyi o ẹrù ìbínú ọlọ́run bè mí o ọ̀lẹ̀ fọlọ́pàá mú ẹ confam ni kò sí tọ́lẹ̀ ṣe fún ọ̀dọ́ sífù náà lọ ìwà mo mọ̀ gbọ́dọ̀ sífù lọ ìwà confam ilé yín ló wà báyìí mo mọ̀ pé ilé yín ló wà báyìí mo ti dá wà kò sẹ́gbọ̀ tó lè control mi ọ̀rọ̀ fọ́ọ̀sì mi fi nǹkan tí mo bá fẹ́ ṣe báyìí. Má jẹ́ kí bọ̀bọ̀ wèrè yẹn ní tèmi sàbẹ̀ mọ́ torí bóyá wọn ẹ ó máa bá kárí àìjẹ́ ni o gbogbo àwọn ọlọ́dún pa ẹ̀ gbogbo àwọn kò sí kí ní ò ní kankan tó máa ṣe fẹ́mi ṣùgbọ́n ó lè bá tìwọ́ jẹ́ ń ta gbogbo ẹ̀ máa ní ọmọ yìí yá ìlú ọdún pa ti pọ̀ jù torí náà yẹn máa já olórí burúkú ni wọ́n gbogbo yẹn wọ́n mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn n tó fẹ́ ṣe kọ́lé ló ṣẹlẹ̀ yìí n tó fẹ́ ṣe fún ẹ ọ̀tọ̀ ni n tó fẹ́ ṣe fún ẹ gangan ọ̀tọ̀ ni tó fẹ́ ṣe fún ẹ bó ṣe gbà ẹ báyìí n tó fẹ́ ṣe fún ẹ wọ́n ti ní plan báwọn máa pa ẹ nì confam ló gbọ́ lẹ́nu yẹn secret yẹn ti kì sáwà lọ́wọ́ ni pmp ṣe ń pariwo ń gbà ẹ wọ́n fẹ́ pa ẹ gangan ni wàláì tó fẹ́ ṣe fún ẹ nìyẹn ta ni secret wọn lọ́wọ́ tó tú sí wa lọ́wọ́ wọ́n fẹ́ pa ẹ nì ṣùgbọ́n bàtà tí wọ́n ń pariwo tata ń pariwo ta pé kọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ yẹn o tí kò bá ṣe é la fi ń pariwo ń gbà yẹn síta. kí ni pé tọ́ bá pa ọmọ yẹn wọ́n wá ní ṣáìdì ṣítù ló pa ṣáìdì ṣítù wa ọmọ yẹn má bàa tú kí yáyá má bàa tú àṣírí ṣáìdì ṣítù wa ṣáìdì ṣítù àfi gbà tó pa yáyá mi ò ń ṣàpààyàn mo tọ́ fẹ́ ṣe nìyẹn o wọ́n ní ṣáìdì ṣítù ló pa o ṣáìdì ṣítù pa yáyá ṣùgbọ́n ọlọ́run ọba ládàdúà ládàsàrà òun lọ́lọ́run ló fi ṣàánú mi o wọ́n fẹ́ pa á ní gbogbo wọn ti tíìmù papọ̀ wọ́n ti plan pa àwọn máa pa ọmọ yẹn táwọn bá wá pa ọmọ yẹn náà ṣe ń tẹnu mọ́ pé ṣáìdì ṣítù má pa á òun ni ẹ̀fọ́ ọmọ yìí lẹ̀ má pa á ṣé ti rí ayé gbogbo àti mudiru kò ní da fún ẹ ọmọ àbádámọ̀ kò ní kúre kò ní da fún ẹ mudiru olórí bu ara yín ẹ̀yìn àgbà òfò gbà tó wàá rí ọmọ yẹn pa táwa ti jáṣẹ́ ẹ̀ láti pariwo wọn wá ní òkè ìjà máa lu against ẹ̀. olórí burúkú ni wọ́n ìwọ́de ló já kínní ilẹ̀ fúnra ẹ̀ gúrùpù tó lọ jálẹ̀ ló kó bẹ́ẹ̀ gúrùpù whatsapp gúrùpù tó jálẹ̀ òun ló kó bẹ́ẹ̀ anyway èmi ò mọ ọlọ́wọ́ aṣáánú ìwọ ló fọwọ́ rẹ dáwà láti ṣe lọ́rùn ṣé tó bá yẹ pé ńgbà tó ìwà lórí tó ìwà pẹ̀lú wa ni àwọn sẹ́fì ọ̀ṣọ́rùn máa gbọ́ pé nǹkan ṣe dájú ẹ̀ àwọn èèyàn ní dìde wọn ni máa bẹ sáré káàkiri bá àlàmà yẹn ṣe o òkè o ẹ jẹ́ ká assist ọmọ yìí o ẹ jẹ́ ká ṣe kínní kan o ṣọ́ọ̀ ní ṣe tí wọ́n gan mọ̀ àwọn wèrè léyìí àlìfàlà nìkan ló wà fún ẹ lówó àlìfàlà máa fún ẹ lówó àlìfàlà náà ṣàwọn tó bá pa àlìfàlà ní kí tó o bá pe àlìfàlà ní mo ní confidence àlìfàlà ní lè pè ẹ kó fún ẹ lówó yẹn fúnra ẹ
o se eyan jajat debit o ni debit iru owo yen ko ma le fun e pe ah e de assist omo ye o won le fe se kini kon le fe se kini kon je ko fun e ohun ma ro iru ko be o le ni wa robore be ti e to ma nwo ah but ati fun e ni kon yen o se wahala file flani ko gbo ton ko ba ni ko ai je ko je wahala ko da emi se mi ro pe boya e ma understand me but to wa pada wa je vois rien. Tu es mieux que tu veux m'attirer, ma understand. Mais il understand, pas mal d'understand. Ok. Où nous allons, ton soldat est. On est mis, motiba, moi, il est là où est. Où est, on est bas, guide your way, là où est, moi, guide your way, bah, guide your way, dans le sepa, bah, Anthony. Il va te laisser guide your way, là, il me trouve, t'es qu'il m'a. Et voilà, secret, il va y aller, là, il y a un guide your way, là. Mi o mo pa o o de pa o mo mi ni gbangba pe mo ti gba mu adi lowo hun o mi le gba guide owe lowo hun o to fi saburu yen se re pe ere pe oro emi ati ere la jo so iko deny pe a jo si ni ko deny ko deny mi o mo pa guide owe ojo mo mi se bawo ni ma se understand iru e se mo mo ko oro si guide owe so so fun mi ni o sa fun mi now a se ah kin jo se pe fa won guide your way ni abi to ba pe mi to ba so mi pe ah awon le buruku yen to ti se bye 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 o ma ni ah won de ri kure o ma ma se pe fa won a se won mo se pe fun ayo ndo se fun mi o du mi gan o wallahi tallahi o du mi gidi gan awon eyan bi mo se nbe soro yi tawon eyan ba gbo pe mo nbe soro ma binu gidi wa ma binu gidi de pe mi mo bi mo se le fo e mo nta fa won eyan o gati ko ti mo so tori pe gugu to se le yen o ti ni agbara ju awon eyan du do pe ah omo igbo be ko je si mi ni o ko wa ma so mi ni o ti wo de lo fa be anyway, the lucky as it could jam on the line with the Mujo. Hello, my chasm. Bobo will tell him, but one day, no one will be. I will not open the question, but Saki looking Bob Bunton, so don't parrot as you were. While I see any cooking. About my parrot, where's my parrot? Oh, my parrello. Oh, no, look at my door. Oh, I don't do. Ah, mon lofu, mon alamala. Omo kini ko alamola ibo le mi ati eti se bi o kon gbo jawa fun wa ni te ba o ma ye pe o mo gbe sele sto o mo gbe wa bi pe won ni ko n bele lo ni won ni ko n bele lo ni e won ni ko n bele lo be ni won ni ko n bele o para mo si so ndego o nbe o ko je ni won ko n bele lo won ni ko n bele lo wo e on a dit, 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 on a Mo de pofo ki mi de te sugbon mo sugbon mo won ti ko ma lo bu mi won push e ko ma bu mi ko ma pa lomo mi gbogbo on sa push e lo ma bu lo ma se bayi fun won ti gan won ti yaya gan pe ko lo ma bu mi awon na ni o awon sakiru bariga alifulani awon gbogbo awon marakisu awon lori buruku e ni se orire
ti e ko lo ma bu mi mo mo gbo awon mi e ko lo sori oko lo mo bo se wa yen pelu awon bariga gbo won o gri ko ko ti mo mo pe ko ti mo mo pe olohun fun mi se ni gbo awon bariga pelu apeloko lo mo won gri gbo arin gbo won oto bo se wa yen arin gbo won oto ara ara won gba toko lo mo tori pe won ri pe ise to nse yi iru e ti poju o wa ti bariga nja gidi o so ro ẹyin baba wa won ni ki gbin ma yo ton ninu karahun nton wi ni awon agbalagba gba baba awon agbalagba won ni ki gbin ma yo ton ninu karahun ki tuti yoku mu yi lasan aye gbogbo yin ti baje shakiru wole aye e muri markas wole aye e ki lo de te pe iro le fi saye ki lo de ki lo yoku bo se wa tu di mu sowo ki lo de te pe iro le fi saye ki lo se wa to je pe iro iro ro yin lorun mo tu di be mu ah kilo le tu wi yi ti mo tu kokan ju le la so yin na kilo le je pe iro le fi saye kilo se yin to je pe iro le fi saye tori pa so pe e ma se bo e ma se bo e bo da la tu shiriki billahi inna shirika la zulumun azim san paro ni ani e ma se bo so lohun e ma sebo abi nta nwi yen se rola irola npa ni san sabo si olohun ni mo nbo ah ele o charge o e ya je mo charge gidi ke ko da ogbo to wa lori system mi si iben ke wa ti charge bo internet eh an pariwo pa e ma sebo eyin tu wa mu eni to nsoro ton sorodo fun yin e so de ni bi e wa so wa de ni bi mo nbo e wa so wa ta nsorodo fun yin e wa so wa de ni bi lori pe ma ja sebo abi lori pe ka ma ja sebo kon ni n to da wa lale e ma ja sebo la tu shiriki billahi inna shirika okay je nlo kini iyepe ile mo nbo iyepe babalawo ati iyepe afa mo fe lo mejeje papo mo nbo baba mudiru lo ma won mu nle omo baba ni omo babo ati ni awon eyan ti awon afa ati ba mi won ti bebe won bebe won ba baba da mo bebe won ba bebe ni o o je po won mu mi ti patipa won ba bebe ni pe kinjo awon afa dada won ba baba da mo bebe o ba se wa da mo se kini o won ba bebe mo nbo o mo yin nbo o mo awon ton ni kin pause kini e mo ti pause e bo idi mi mu lowo e mo pause e but mo yin nbo mo yin play lo o e o mudiru markas mo wa fe je ko soro ni ori kini ti fe gbe jade shakiru mo nbo o wo na ma gba to wa gba ti ensin shakiru eran lomo aja mudiru markas mo nbo okay o ti wo bi bayi e ma binu tori olohun mo fe post kini si
o fe ba yin gbe nkan jade ni o se ri pe abosi o da ah internet mi o gburo ku ma ku internet koloko ma ipo iwo internet ma ku internet wa ni o internet wa ni o ohun lo se won won internet wa lo se won won mo nbo internet wa lo se won won o da pe leyi a je ka iba ma le je lona mo nbo ti ele ma bi jina die to ah udu markas light ko gbo en ya wa en baba wa system wa yo ti shock ti shut down o yi ma pick up pada o ni nkan ti fe sare gbe jade e ma click like e baba click love mo fi ti to bi olohun mo fi beyin ejo e ma click like e baba click love o tun tin lo pada onbo ko gburo ku o eyi ya wa yin baba ko gburo se kini e gburo ku lasiko yi ko system wa be shut down lasiko yi ko asiko nsa asiko ta nja se lowo yi ah to ba te ma ku ko nse sin ke nse sin ko ki nse sin rara ti system wa ba te ma shut down ko ki nse sin olorun ni je oku bi ta ba se de e ma ba wa click like e ma click love eyin ya wa e ma click like e ma click love ewo e ma ba wa click like e ma click love a to balance o da bo ti balance bo o nlo o nbo ni mo nbo gbogbo energy yin la gbogbo energy mo ti gbe internet to du ori ehn abba ke lo de o ba continue ni wo internet yi mo fe jo ge si meji ara ara ah e ma ba click like e ma click love eyin ya wa eyin baba wa o da po tuti o ti pada nsin internet yen e ba wa click like e click love ke ba wa share e o da po ti du pada bayi nsin awa na ti lo a ti lo ete ti e ka lo pelu e ori e ti pe pada ati lo ti e ka lo fun o da kori e ti pe pada e ba ma click like e click love e jon to lohun eyin ya wa baba wa system yen e se e ran lowo ta need pelu yin o ni ke ma click like e ma click love and like tori olohun gbogbo eyin te pe fe gbo o yin lo ni win win e ma gbo lale mudiru alimori kasa wa gbo tori e lale ise wa se kini wa gba wa mo pe awon mo yi ko n seru ale yi ni network wa gboro ma da ko ki seru ale yi ara rara iwa ale iko ale dunnu ni fawon afo ni suna pe asiri roja ale banuje ni fawon afẹ lebo ale dunnu ni fun gbogbo awon afọ ni suna pe awon ku orire o ale banuje re fawon afẹ lebo tori pe ibanuje ti de ba gbogbo won bo se wa yen o ti wonu le gbogbo won bayi ibanuje ti o pe meji ti o ruju o ti wonu le won ori gbogbo won ti fe fọ bayi pa kí ló ń ṣẹlẹ̀ sí gbèsè ayé àwọn báyìí ah network ẹ máa bá a click like ẹ click lọ́fọ̀ẹ́ ìyá wa ẹ jọ ẹ mọ̀ ń bọ̀.
only got him of a good idea. Muduru, go quite a mumbo. Tina talk about dimming lower lay, my two bell a roller. Make me a continual lay. Is it Moody Julia for him? Moody sort of me lay. Egba, lay a concord in my bump boy. Eyo konkon ma ma sino fun ile konkon ni mudiru wo gan wa se kini omo abadamu wa gba mudiru oju mi alimor kaza wa se kini o wa gba mudiru alimor kaza kini mo wi fun e wa gba lale yi iti mo ti jule fun yin mo nbo gbogbo yin ma e ma jagbe si point yin ni pe ah bawo logun tun se ri bayi bo lomo yi tun gbogun gba lo yi eh me te ba jagun ni won so fun yin o ye ke nkan pera yin pe ise en ta n ba ja isale win ni sha o ye ke pera yin ni pe ise en ta n ba ja isale win ni ke pera yin e ko ma believe pe e to nkan kan ni ma so pe e pera yin wo pe ise en ta n ba ja isale win ni e sha ke ti pera yin ke wo network yen e ma worry o ma wa alright mo nbo o ye ke pera yin wo ke wo pe se ni te n ba ja yi se le win ke wo pe se ni te n ba ja yi se le win ni okay je n'ti kini kon kini kon o ye ke wo fun ra yin but e wo e ke ronu e ronu si gbogbo nkan ke to ma se ke ti kokko wo pe ah en te n ba ja yi eh lajo ti n ba ja ayin le n loose o won fi kokko loose ko wa customer mi wa customer mi wa anybody ayin le n loose on wa mo wo opo fa yen ni so wole so system wa yi o wole na won kilo de mo fe gbe opon fa jade mo fe bi mu diru ni bibiran mo fe bi afa yin ni bibiran ni ale yi mo diru awon ko ti fe bi ale yi to ba da won omo ale ni e mo ko tin da won so tin face o de lo o lo sodo ah mo diru wa npe mo diru o yeye won pe si iru odo oni qurani won pe so oni qurani pe ah abi oni qurani e se ah mo gbadun se yin pupo ah ko lomo ni o je kin raye pe wole ko lomo lo npe ni o je raye pe e wa jo nja pe fe pe so le program ah oloma yeye wa o mudiru wa ye bo se ri wa deni yepere wa oh ya lo si page ko ma face fun re alimarkasa lo si page ko ma face ti won ba ti si page kini mo ibi ti mo fi kini si da lo si page fun re ki won ma fi face ah nti mo send si be mi ori ah Samsung edeti battery edeti weak ba ma je sera ba oni se sera mi bai fa ba oni se sera mi bai fa la side c2 omo abi npon mo omo abi npon mo omo eleja didi ba oni se sera mi bai fa system mi la le yi ti mo ti kokko jule yen la sona head ikin ni fun yin aye yin ti baje lori yin okay opo fa yen wa nu ile na o wa nu ile na ala o try again ke no ombo e ma binu ejo o opon fa yen na re
humble. Emma binu e jonto Olorun. No dismiss wo lo gbe kiri ki ma dis. No dismiss. Allow jo. Anyway, the man said he should go to law school. She daddy alone by me control computer. Me law school. But she daddy alone by me control system. She daddy alone by me control system. Tando. Number one, more than kicking in your wallet in when. Okay. Alhamdulillah. Let him worry. Mudiru li moraki su. We are Bobby. Glory Lanko. Omo abadamo. Omo available. Bobby. What is it to be a silly Benson? Along a Joa Walling Benson. Mudiru li morakas. Bossy bi pelu ori e olori gidigbo ah eh oya je kokko mu ile wa na ka kokko wo na mudiru omo abadamo gbogbo en ya wa en baba wa se mo pe mudiru mo ri ka si o n condemn ifa o n condemn fa gbo ara mo be pe to o condemn ifa okay ifa lele ifa mudu markas o condemn ifa okay iwo condemn ifa se mo pe loju ifa yen na kini to wa lori eyen ah kini ye mo gburo dagbe wa loto ni kini to wa loju ifa yen re pe won ten kokan loju ifa yen na won teni mbo moduru wa gba mo so fa won afa wa lanu pe bon se nte iyepe no no ma tun te fa e ma go eyan afa wa bon se nte iyepe no nte fa won ni to to ni awon gba be gbogbo ala ri opon fa je ko tirin gbogbo ala ri opon fa bo se ri ifa lele ati to ma njule pe ati to ma nte ikokona ni okay ewo ni tawon afa mbo mudiru mudiru markas almorakizu ewo ni tawon afa mo nbo ye e sa o dono en yawe en baba wa e sa e gba e je ka gba bi o se ri lale yi en pe ilu mi ko ni mo wa yi gbogbo ntan se nbi amaleje eni mo ko koko point mi ale jo nse awon se robore bi lo ni o nse ilu mi re ti ba wa ni ilu mi nsin ati ta pe lu odo mi mo wa bayi gbogbo e lo ro mi lorun sugbon to pe mi o sin lu mi mi to wa stable mi o rhyme lale especially ale mi ti jo nje gire okan leni to di travel ti mo travel mbo mudiru ma won mo pule mo fe be gba won kokan jade ni ko mo wa fe be lowo e o ma pa abosilo nse fun slam bi baba to bi e na se sabosi fun slam baba to bi e adamo won ti baba bebe sugbon a je gbogbo yan ra abosi ti baba e se abosi ti won na se fun slam gbogbo aye lo gboro ri abosi ti won na se fun islam gbogbo aye lo gbudo ri abosi to nse fun islam
Mudiru. Mudiru Marikas. On condemn ye, on condemn ifa. O condemn ye pe. Iru injustice wo lo nse yen. Abo ma po condemn. Olorun tun tun so. To we ni o. I'm only quoting what you said. On condemn ifa. O condemn ye pe tite. Mo mo be gbe jade ni gbogbo yan everybody ri nkan to se ko mo pe olori buruku ni e Habib omo abadamo ba be re lo fijo so ti ri mo nbo ba be se wadamo ohun lo fijo ohun lo fi wa yen iwa je wadamo na ma wu abosi se wadamo se fun slam ni yen abosi ba be to se fun slam ohun ni yen emi o ti mo to kan emi sori lowo yi eyin ya wa eyin baba wa afa tawon ba fe teyepe awon na ma nte nkan ni babalawo tohun na ba babalawo ba fe yese wo ti babalawo lele ohun lele tafa lele the same thing ni mejeji ko si yato siato mejeji kokoro ni mejeji e gbo mi ko siato no mejeji ikokon na ni awon afa ma nfi larubawa on le ma lo ede larubawa ko ma fi pele awon afa le yoba won le ma fi ede larubawa ko ma fi pele awon ti wa nile yoba won le ma fi ede yoba pele se ri mejeji ise konona ibi konona jo njasi oro yaya mo yin bo o yin bo awon kan be mi pe afa ti be yen mu ma ti lunch to ku pe dani awon asiri kan tu wa nbe e gbo mi awon asiri won but yi ti mo ti jule lasun aye gbogbo won ti baje na pe won paro ni gbogbo won jo n paro ni ati shakiru atawon kile npe gbogbo awon lori buruku to ku to jo nsori buruku gbogbo iyen ti kokko clear pe oni ro ni won pe Shakiru o nse kini o o nlo omo yi ni atomo yen na ikokan na ni gbogbo won ikokan atomo yen gan ikokan na lo won okay very good nigba ta se ri yen ti tun yen e de ka ko fi yen segbe aye nbo a ma fisiti aye ma fisiti be yen a ma farabalẹ fisiti e ti gbogbo yen o ma ri daada sugbe fi yen le segbe Mudiru Marikas ara n te ma fi mo pe Mudiru Marikas ko kin safa gbogbo yi to nse elenu elenu elebo ni Mudiru Marikas o wa n condemn awon to n teye awon to n se fai ifa ati yepe ikokan na ni mejeji o wa n condemn eleyi ko condemn eleyi kile to fi n condemn eleyi o se pe elebo lawon eleyi awon eleyi kan to n se le se o ki se elebo kila no bi wi lori mejeji ise kan ni mejeji jo nse o ibi kan lo jo nlo to ba tepe oju ojule kan ni mejeji jo jasi to ba tefa ojule kan ni lo jo jasi 16 16 mejeji jo no jo reverse si ile ma gbe 16 wa ile no ma gbe 16 wa 16 16 no jo nlo menedi logun kan ni gbogbo jo nse to ba mu kilo ruku e to ma se bayi yi to ma nse bayi waju opo kini kan to ma wiri to ma nse to ya we iyen na ise kan ni gbugbo ejo nse ton ba mu te qurani ton fi kokoro si bibe to ma yi lo to ma yi bo ton fi se kini ikokoro lo nse ton ba mu tesuba ton ba fa tesuba ikokoro ni why ti Mudiru condemn eleyi ti o condemn eleyi tori ko fe te lowo awon afa elebo tori ko gan ko bonu ebo ta wa afa ni eleyi ta baba lawo lele o wa nko ise kan de lojo se baba lawo nte bayi awon na se bayi afa na se bayi on browse quantities of your awon quantities of your meji awon quantities of your awon mejeji ton jo n paro faye
why ti wo mo dey America to le condemn awon ni yepe titi awon ni yepe ti awon ni yepe abi gele pe awon ri why to condemn ele o mo ke o de be anobidi sallallahu alaihi wasallam ara mo mo so pe ni to ba lo te yepe 40 days ko ni on o lo ba adagbe en to n yese wo en to ba lo o lo ba won en to n yese wo ara mo mo ni 40 days o ni on so n paro Shalobi mama n paro ni mujiru markas al markasa Shalobi mama n paro ni on paro iwo lo right o wa n so fa won omo to n te yepe ko ma te yepe lo sugbon o wa n so wi pe egbon ti were wi mujiru soro lori ibu are o soro je play oro ah je play oro e ba gbon to lori ibu wi o e ba gbon to lori ibu mujiru markas to wi ajem play oro e onu ngun tun tun so iye pe tite abi ki loruko awon to n te ki loruko yen oni iro number yen sumo aju on ko lele ge iye ko je n wa itoti to ti se kini yen gogo gogo mo fe play oro eni o ko mo pe o ki safa oju o kin safa rara babalawo ba bota ko won di bonki oro to so wahala ti babalawo ni e ko kaye ti babalawo ba bota o n kolele ehun lele mọ́bọ̀ tí mo dínú márkásì bá tí babaláwo bá pè sí àbò ọ́nrìkọ́dù babaláwo kò kè mí ń bẹ̀ babaláwo bá bọ́ ta ń sìn kó se pé kíní kan èmi ò dìfẹ́ndì babaláwo babaláwo kò ní dà fún kò kàn mí pẹ̀lú ẹ̀ èmi ò ní kankan pẹ̀lú ẹ̀ o mọ̀ pé tó bá ń báyàn jagun anything tó bá rí o máa lò ó ni èmi rí tó dùn dáadáa sweet meat tó dùn mo gba eyin te lerun egberun yin ko lo titi mo ya gbe e wa wo ologbo won ti jeran je o mo gboro fi won aye abi mi ni se ngba ti oniro lomo o lo gbe oro afafo lohun so o so pa afafo lohun so ah afafo lohun so lori oka fun afose iro ni o la not to lie ala le kasi being iro ni o ati ija lo de lori dowe o afafo lohun so lori oka fun afose o mo de ti so lori program mo ti clear ko se kan ko se meji mo ti clear ojundun afafo lohun so ojundun afafo lohun so wa lo ogun titi ko lo ona ma so operation fun won nibi oju won won ti nowo ko lo okay oju yen wa ro wonjo kan a de wa lodo ship sunday bo won wa complain pa oju yen ro awon oju ra won sha so sunday bo wa ni kini won ni ah oju yen lo ro awon ship sunday bo wa ni ah kon lo short logo bile si bo yo le lo won ni ah awon ti try gbogbo nkan awon ti lo si ship sunday bo wa ni ah nkan to ma lo wallahi la not to lie ala le kasibin en to ba paro kibinu olodun ba ship sunday bo so pe oju oka no ma mu no ma lo si so le bo lo so mo ma mu oju oka no ma lo pelu tiro no ma lo papo o no ma lo no ma le soju kan to sun pe o ma release pe o ma relieve pain yen ngba ti si so le bo so ran yen awon ni ah ko lo ba won ra oju oka wa si so le bo wa se pe won kin to bawo ni afafo lo so ye soro bayi wọn kì í tọ ojú ọka odidi orí ọka lọ máa ra èmi kúkọ́ la afáfọlọ́nsọ lẹ́yẹ̀kọ́ ń dìfẹ́ndì ara wọn but èmi máa bá wọn máa sódodo afáfọlọ́nsọ wá sọ pé odidi orí ọka ọ̀nà odidi orí ọka lọ máa lọ ra o ok sísọ́nì gbòó dẹ̀ ni kọ́ lọ bá wọn ra wá sísọ́nì gbòó gan ló mú wọlé àwọn ọmọ wọlé pé ẹ lọ bá mi ra fún àáfàá mi o.
ki oju ma ba disturb won ko ma ba disturb afa folo so mo se so ne bo fun olowo pe kon lo ba won ra wa o de lo ra wa won le ba won se kini e de sise nigba yen nigba to sise eyin gba yen afa folo so de pe nigba ta won na wa de odo won oju yen ti wa kini yen ti wa ton o wa need si o da pa won na wa lo ra kini yen fura won o wa fe se won se o da pa ko sise on va parler à base de son debout allez ah eh sauf moi mais qu'est-ce qu'on cherche à faire en forêt en chawada but on tente le fond au gros juni wallah qu'on est d'avoir le faut que tu en paro ton paro ma fin avant volontiers bon bon auto play quoi avant volontiers on s'en qu'on on sort au tour des moments on sort fin là il jaloux de l'oni doué mais on bat avant volontiers déjà je vois mais il est bas fin déjà battant déjà la fin est sur bon temps son pami mais là tu bouges un peu au pays mais bon quand tu parles au conseil tu vas falloir choper son pays au pays mais so on te sort son nom hier so what au pays mais au baja mais au dernier baja bon quand tu vas falloir choper son pays au pays mais au pays mais non allez qui l'autre couteau fait bon qui l'autre couteau fait bon à d'habitude tu vas voir tu vas pas l'oublier loin loin après vous allez voir nos bloods c'est moi en parole mo tun bura pe nti ba pa lo kibinu olodun ba mi tun ni lori ro were wa no blood e ko si ko nbi jare olorun jaja ki lo se iya ro odo iya jaja ti olosi olorun ti o ni la kai lori wa ko lori ro ko si ko nbi were olorun obirin jati jati ti o ni tumo were mo ti block e afẹ olori buruku bi ti enbi ko si lo on ko lori ro oni you are ori e ti daru ko si ko nbi olorun o wo bi ajona ko asapa nira jam play ola uwe jam play oro mudiru markas mudiru markas o nse pe fun babalawo wala ti wa ti babalawo ni amin ya sallallahu amalakum bin najah amin ya sheikh amin ya sheikh o nse pe fun babalawo wala ti wa ti babalawo ni lejo mo tejo papo ti on ba rin ni gbegbe bi to tin gbo to rin bi to tin mu gbo igbo ma run lare to ba run ni ba rin bi to tin mo ti to wa joko to lo ti wa ran lo ti ni e to ba joko te le te po lo o lo ba won o ma jo gogo n to se ti e mu e ka wa gba pe mu diwo se but n to n du emi ni pe ka gba emi gba pe for argument sake e je ka gba pe mu diwo se why teyan omo yi o jade n gba yen waite jade nigbati eyin o jade temi wa ri video yen temi wa so lori e se mo jebi sure ke ma blame mi sure ke omo yi ba blame mi ko ye ke blame mi e ni la kai lori mi to ko to ba ye pe ni la kai lori ye ke ma kimi ni pe ah side shit lo je ki to fu an confidence lati je ke ba ke doju ko lebo on bi baba imu dirugo to be lati ko to be lati dojuke lebo ko to be on bere on bi ya laya mu diruda ko so be ko dojuko ko bu on bi ya ya to wa nsari on bere ko bu lebo e enterumba lati dojuke lebo eyan mo kiwe ru gbe yego ja gbo nti mu diru wi bo se condemn ifa ele o condemn fa ele o de ko condemn ele na tori pe se kon la won mejeje e wa je ka gbo sugbon nisin gbugbo yan ti mo pe ifa o soro nu e atenu mo diru e ja gbo amen ya sheikh so program won ye mo solve mo a fe soro si to ayakum allah akramakum allah alaykum assalam wa rahmatullah ya sheikh enti mo fe so be ni le tell him to continue playing all my voice. Won ke so fe boku play gbogbo voice awon. Soto. O ni kure. Play gbogbo e. Ko ni tumo sawa. Gbogbo okay gbogbo n to n play afa folo so ti so gbogbo e fun mi pe to to ni awon so
se wa ni to mo si wa ni yes ba tinu bi on gbogbo elomi le ma le hold the anger e tinu ba n bi to ba to wa to wa ti o ba jo nja o le ma so gbogbo nkan o pe wa ma gbe ki play gbogbo e o ni kure play gbogbo e ton gbogbo to wa lowo e to ba play e ton o ni jere are abo lori buruku ni e e lo mo to ba play gbogbo to wa lowo e o ni jere omo e gbogbo e ko mo pa wo ki e ri e bu phone ti mo to n soro nsale mo n gbo won ara mi pada sa okay akramakum alkari naam en ti mo fe so nbe ni pe e ku se na ayakum allah ya mulana ara so en sa ku jihad awani sa so gbogbo ite so alfa tarifa Suleiman na ni London ni London o ko play program ti mo koko wo loso ayakum allah se program ye o be paro mi duro be paro so emi o wo ma komo mo lu abo lori buruku ni e ta lo da so po ki ta ni won pe lomo lori buruku mudiru ta lo n pe lomo lori buruku ori e o pe habib ori e ti lorun e ori e oyi tori e o ba yi ni won pe mi lomo komo habib ori e o ti yi lorun e ori e yi nu family house yin emi lo won pe ni omo owo omo komo ori e buru ni sori e ti yi ni habib emi ni won so pe ni pe o ki n wo omo komo o se n wo awon omo komo e ori e yi ta lo omo komo won gogo ni baba ki baba baba jajati ori e ti yi lorun e lebo ni e ori e o pe get out na ni London ni London o ko play program ti mo koko wo loso se program ye mo follow so emi o n wo ma komo mo lori ibu yen mi o won iwo gan lo lori ibu o ni pe awon yan so pe o di agba fami sa e di shitun ba wo pe olori buruku ni won o mo di ro se ka jo ko ma se kebu emi o mi ko n gba baba olori ibu mi n gba wa si baba olori ibu mi n gba wa si baba ki baba baba osi baba jajati mi n gba wa si dede ure mi n gba wa si afa ati ori lakai lori mi n gba wa si afo fun gbe mu mi n gba wa si elete kete kilo fẹ gbọ lori ibu ni emu di oru ori e ti buru mudiru di marikas iwọ wẹni wo lo n bu afa afọlọnsọ bẹ ori e buru ni a blọki e mo ti blọki e bo yen bu afa afọlọnsọ e mi n gbo wa si awọn elete kete mi n gbọ wa si olori buruku bi ti emudiru lori ibu ni e ya ma gbọrọ e lọ. So because ọ̀nà jìn èèyàn ráyè ti wọn ẹ̀. O ráyè onírọ̀ ni ẹ̀ onírọ̀ ni ẹ̀ búra sí pò kí n wò olórí ibi ò ń wò wá dáadáa mo mọ̀ pé ń wò mí dáadáa ìwọ lè ṣe kó máa wò mí báwo lè kí lọ́ọ́ fi kún jẹ́ ń gbé fọ́tò ẹ̀ sí kó mọ̀ gbogbo èèyàn mẹ́rin tí mo bá wù mo kẹ́ gbé fọ́tò ẹ̀ náà sí ni o kọ́ ba lè mọ̀ pé wọ́n ni mo rán kù lọ́wọ́ pé ìwọ gangan ni mo rán kù lọ́wọ́. Má fi kíní ṣe kíní but bàbá aláwo tó gbé wá yẹn. Akíramọ̀kọ̀ o ní babaláwo tó gbé wá yẹn ṣé èmi ni mo lọ gbé babaláwo wá ni mo ń béèrè lọ́wọ́ ẹ̀ mo dírú wèrè o ní làkàì lórí ara 24 ṣé èmi ni mo lọ gbé babaláwo wá ni mo dírú dẹ́dẹ́ rẹ̀ elétekéte ṣé èmi ni mo lọ gbé babaláwo wá o ní babaláwo tó gbé wá ṣé èmi ni mo lọ gbé babaláwo wá ni alimọ́ríkàsá ẹ mo dírú limọ̀rá kìsù sẹ́mi ni mo lọ gbé babaláwo wá sẹ́mi ni mo lọ gbé babaláwo wá ẹ jẹ́ ń gbé ẹsẹ̀ abẹ́ mi báyìí kí n máa ra ẹ̀ ń kó ní oríwájú mi ẹ bẹ́ẹ̀ máa ra ẹ̀ ń kó mi ṣé o ti da bẹ́ẹ̀ ìyá wa kì í fílẹ̀lẹ̀ ẹ irọ́ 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 kò dáná kò dá tó sẹ́mi ni mo lọ gbé babaláwo wá ni alimọ̀rá kìsù ṣé kí wàá nà kíbulà àbúrọ̀rọ̀ ẹ má bínú pé mo ẹ pè mí mi ò ráyè gbé kọlu yín o sẹ́mi ni mo lọ gbé irọ́ oníyẹ̀pẹ̀ àfọ oníyẹ̀pẹ̀ ni wọ́ àwọn tiẹ̀ ló ń tẹ̀ yẹ̀pẹ̀ jẹ́ ń gbé sẹ́gbẹ̀ yẹ̀pẹ̀ títí yín mudiru marikas jẹ́ ń gbé sẹ́gbẹ̀ yẹ̀pẹ̀ mọ̀ pé oníyẹ̀pẹ̀ ni wọ́ ẹgbẹ́ yẹ̀pẹ̀ lẹ́ẹ̀kọ́ wà kò ń ṣe ẹgbẹ́ fa
o ni babalawo to gbe wa yen se mi ni mo lo gbe babalawo wa so bori e o pe abi ori pe ori e ko pe babalawo to gbe wa yen se mo lo gbe babalawo wa o ni la kai lori ori e ti da o akramakum oni da fun ti o ba tu asiri biti mo ba sa pamo si wa lati eni wa ti eni yen ko ba tu e ko ba tu gbogbo asiri e ko ba wa lati wa ti babalawo niyan were ni ni seyin to wi abi biti baba ba sa pamo si abi patan lo se wa lati eni yen olawuru eni to joru ti mo yi aye ato mo oni da ti o ba tu na asiri yen o to tun so lekan si ipe ifase ko mo geography o so fun wa biti fa be biti ibiti Ghana wa ti so ifa so be a west ni be a east ni be a north abi south Allah akbar Allah o profe so ni mo so ni emi o se program lori kini ni ti o ba ja se baba wa n tefsi la bi mo wa lo n ba pa won mo ni so la won program ni ti mo so so many things ni mo ri to ya se pe o ye kin se se but emi o n ba won mi o se jama ye mi o se ori program but olorun lo fi gbogbo yin lo fi mo duro farabalẹ ori lakai lori farabalẹ ilakai e wa bo won fun mi lesi nu mi dun ai mi a tete degbenzi o kon lu awon yen as junudu e o n lu awon as awon soja e ro pe mi o ne doju ko won iwo gangan ni mama gba si fun mama hama e o mo mi o mo mi o wa o mo mi na iwo gan mo emi o need ki n ba won awon aja awon yen ke sori aja to to interview e ko so lo re we le to America ro pe mo ti knock gbogbo ise yen se pe gbogbo yen ti ri po ni ro ni oni ro ni soro iwo gogogogogogogo oloshi ni e oni lakai lori iwo gogo abi oni lakai lori o tin condemn ifa iwo to condemn eleyi o ye ko le condemn iteyin ma nse ko condemn mejeji po ni iko kan ni mejeji olodo abi ibo mo abadamo olodo ni e keyan teyepe ati ko dafa iko kan ni mejeji o wa so pe ifa o mo geography ifa o mo geography eh se ko mo geography ni kan ni o ye ko so wi pe ifa yen rubbish ni okay to ba so mi a wa so okay gbogbo yen ten dafa o si ni gbogbo ten teyen ye pe ten kini ten se ifa ko ni tumo ifa ko ni tumo to ba wa de loju iwo to je babalawo to de loju ti ogun e da e loju abo nogun abi wa da won se to de loju to mo pe yes n to ni e de lo jo se conjunction conjoint ke jo conjoint ara yun ke le yiwi a block en bi ori e ti buru gbogbo yin aja te wa kakiri o sa gbogbo yin si blocking gbogbo yin e le jo team papo ki gbogbo yin fa yin kanon la ko nke idun fa ki du ni gbogbo ogun yin ke wa don wo oruko ti mo nje Said Shitu mo nje zikiro loruko mo mi nje e ni kure gbogbo yin onifa ori pe mo challenge won sin emi o beru won iwo ni so te ba ni nton je e don wo kari mo ti fun yin loruko mo mi oruko mi Said Shitu ohun ni mo nje zikiro loruko mo mi nje Adam loruko dadi mi nje ki lo kure fe eyin alawo eyin onifa eyin ologun imi nu yin a ma fidi wo kiri ni ti o ni le rin mo nu yin wallahi mo promise yin ko ni da fun gbogbo yin eni kure eyin onifa ati eyin ologun ero pe mi beru yin ni emi o n se awon afeye lebo yi emi o n se awon were were yi emi o sinu won o te le deruba ti n ba gba yin ti n ba fun awon were yen lohun ti n ba fun wo were onifa babalawo yen ti n ba gba e lohun ni awon mudiru markas won to be lati dojuko e awon were yi won to be lati dojuko e ohun ti mo fun eyen lo je kon ni confidence lati bota on to be on bi mo ti ruda tori ikokan na ni gbogbo yin olori buruku kan na ni gbogbo yin olori buruku kan na ni gbogbo yin e ba mi send the
password internet mo fe fi si ori awon phone awon yan ni ma gba call le telebot mo gboro gba call bo ti je meji mo ti markas o ti condemn ifa o de gboro condemn yepe kokoro ni mejeji ikokon na o ni mejeji ibi kon na ni mejeji jo pepe si mo ti play voice e ti fe play mo diru to ba wa condemn e da so pe se kon ma te yepe lo se kon ma fi yepe wo kadara se kon ma fi yepe wo kon ma fifa kon ma fi wo kadara ifa na ni mejeji lodo wa nle yoruba awa la wa pe ni yepe ni ifa ni mejeji nje babalawo eni afa to ba tin te yepe afa to ba n te yepe babalawo ni afa to ba n ye to ba n te yepe ifa lo n te ifa kon na ni mejeji confirm ni modiru ma ya sototo ikokoro ni mejeji o including geomancy won jo fin wo se ni o wa la kai lori ke wu e to wa ke o wa mo pa buru ni ori e o pe habib ori pe ori e ko pe to ba ni la kai lori ni wa condemn mejeji papo ni but ori e ti wa daru o wa condemn ifa o condemn yepe titi yin teyin se tori pe o fe te lowo awon lori buruku ti gbogbo yin jo joko papo o fe te lowo won o ni la kai lori habib ori e o ti yi e ke ra en ko mo bi to ibi nibi to ke gba en ko mo bi to wa yin ni ko ri e wu abba olorun a ko e laye pelu si to nse o wa so pe o gba omo o ke gba omo buruku e ta lo so pe o ke gbo won le se ko ma gbo so to be oni baje fun e so to be ko ma gbo iwo to be ko ma gbo ta nwi ki lo fe fi kun habib ki lo fe fi kun to ba gbo ti mo nwi o ni sun iwo to ba daso bori wa ma gbo mi pe o daso bori bayi wallahi wa ma gbo mi iwo to ba daso bori wallahi wa ma gbo ti mo nwi ni iwo yi wa n soro pe o ki n gba omo komo yen iwo n gba omo komo kini iwo baba ki baba nko iwo baba jagbajagba iwo baba ti o se fi toro alai ni la ka ya re iwo na ma pa omo komo iwo omo komo ni kini ariwo se ta wa se yi se wa damu o se to to lo gbo lenu mi yen ma tu ma ye ko tu bi enu nbo 1 2 3 nbo 1 2 3 4 5 ari ise ta wa se ta wa mo kekeke yin se lowo yi baba adamo o se baba to bi e adamo ko se awo mo kekeke ta nse lowo yi ariwo ta npa nipa tawhid e se yemi ko nbe ya awon afa kekeke yemi ko nbe emi o se nbe awon afa kekeke ton so lowo yi ni ile yoruba lowo yi wahala ton se lori islam se wa adamo baba e o se baba to bi e o se mo mean it, mo real reality lo gbo lemi baba to bi e ko se ki wa lo jo e loju ki lo njo yin loju pelu o si so po o ko mo ke gbo eyan mo to ko ke na ko lele boy se wa damo yin na ko ni ki lo ko yi ti o ba yan ba bebe ni ko ba gba ya laya iko lo mi nu sare a ma gba lo ni awon to dimi mu lowo na loko dimi lo boju fun ma ba yen ni ba ma gba ba ma ran ko mo nu sare bori yin buru papo bori e daru mama ran ko lo nu sare ni kilo kan mi pelu e se mi ji soro yin abero pe biye mi 1 2 3 4 5 abero pe biye mi e ko fe fe mi lowo aboro pon le fun mi lowo mo wa bribe bu o fe mi lowo ke mi gbowo o le fe mi lowo pe adake sai de situ gbowo dake emi sai de situ gbowo dake ma soro mo cho le fun mi lowo sa wi won epo abi ta irowo ra wi won epo tabi ta irowo ra e fe fun mi lowo o le fun mi lowo o lowo mi lowo o ogbo modiru mi wa bribe bu oro esin lo ka mi lara ni gbogbo ede mi so yi se o ti gbo mi esin lo ka mi lara to ba je pe tori to wo ni lowo tele fun mi
ni mo so mo tun repeat e ni e lowo telephone mi mi o lowo sugbon e lowo e le fun mi lowo e to be mi e de le fun mi ni ani e jawo ku bi e bo dan so e ma te epe e ma jogun e ma so se awure sheka blackim ku tun bi afa yen gbo mi yeton e wo sheka blackim lu ku tun bu won se video kan won wa so nbe pe saire jitu ah olohun oba to se kini kan won sa ka ogbo oro yen won wa ba oro de bi pe ah ohun ko ni bayin so nkan mi saire jitu yon ni bayin so nkan mi ju pe afa ele bolo yes emi o si to kan pelu e to ba gbe na wa pe eh afa awon yan tin pe lati London to ba bere pe e o don lati United Kingdom e o don to ba bere pe afa Said bawo lo se nsalu ala lo ba won afa oniyawo meta bawo lo nsalu ala lo ba fa opoye mi muto eru bawo lo nsalu ala lo ba fa afa wa esa oke eyan ko yagbe ko tamba lo ba won afa wa fi mi le ma bi mi bere lowo mi pe se ti on ba wo ese awure ti on ba wo ese awure abo wo ese taja ijiyawo lo wa fun ehn mo mo gbogbo yi to ni agbara ton tori e bana bi mo mo ja mo mo pa yen so ti gbo mi yi to tori e bana bi mo mo ja le mi duro le lori e yi to tori e fe pa na bi mo mo ohun le mi duro le lori mi de ni koja be iyen gogogon to ba ti mo yen oni wa paradise o iyen gogogon lo gboro mo o tawhid gogogon ni first thing tawhid yen gogogon o no tori e ba na bi ins and not be moon kilo ko e and not be nuhu alayhi salatu wasalam no se tori e no se baja o no tori e ba na bi ibrahim no se tori e baja no be pa na bi ibrahim no to ni ko jose nuno o no no tori e ba na bi momo ja no ju loko te je bo no tori e ba ya no momo ja gu yen gogogon le mi duole lori confirm ni tawhid ori e le mi duole e wa be e tutun ni gbogbo oro o fe salu ala yen lo ba won afa won ko yen sugbon yin ton tori e ba na bi mo mo ja se eyan kan fe gbe oro ala o ma tori e be ja afa to ba soro ala ta lo fe ba ja afa to fe soro taya mom so fe ba ja afa to fe soro pe bi an se nwe ku so fe ba ja ero ko se to fe ba ja ko se tori ti ero won ni ri ti ero sugbon ton sodo en ton tenu moro tawhid un ta de lack ni le yoruba ta need gon for now tawhid agbodo koko agbodo lo kokuna awon lori buruku omo baba damo yi awon were yi ti mo gbe papo e to se apon bepo re were to wa sale abibu were yi awon eleyi awon de awon fe je ki asiri tu tori pe in tawon to wa pelu e fi njeun niyan gbogbo awon en to wa pelu won ton fi njeun jalabi ni inu wan bi won pe ah e ma ja se wa ona kini kan in ton du won niyan ton fi gbogbo won fi lari mole se ka ma so ni a ma so kegun wole aba ka ja o ma gbo gbogbo ara jakọ lo n gbaru e e o don tori olohun e o don sa wa alaikum sala e o don sa baba wa soyoyo ijo yoyo n ta won fe je ka so ni o fe di wa mo lenu pe ka ma soro a wa n se lowo yi tele ele se sugbon lowo yi oju ti la ise ti ja ẹyin ìyá wa ẹyin bàbá wa bá tiẹ̀ àfàwà fọlọ́nṣọ́ jamiu bàbá ọmọbìnrin mọ̀ pupa ọkùnrin takuntakun ikú tanti ọkùnrin ogun rẹ kó mo rí wọn mo rí kọlu wọn sí àfàwà fọlọ́nṣọ́ àbújá yẹn mi lè sọ bóyá lọ àbújá lé díẹ̀ láti wá fún mi fúnra àbú àfàwà fọlọ́nṣọ́ bílẹ̀ fún pé yẹ kí n máa bọ̀ lábújá báyìí ó ti lọ́ǹkì mọ́ mi lọ́wọ́ àfàwà fọlọ́nṣọ́ jẹ́ ma pe wole si afa fọlọnṣọ
Sheikh wa mo foluwa soja mi o baba omo bore mo pupa eyan kan wo ma pe wole inu bi won pe ah ah o ye ke se ri si tu binu si ta fa folon so so mi le binu si tori gba ta nja niyan pere ni o de bura fun o bura fa folon so pe olori bui o bura fa folon so o wa alaikum salam wa rahmatullahi wa barakatuh eh o don sheik olori buruku yen bura fa yi o oni to n ba record won o gbere se pe ka ye o n baje o je record won le an gbo yin jare sheik salam alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi olorun ne kaju pa yin ami o I don't know aye raye ti olorun ma se fe da te da ma fi ru pe olorun te wo gba seun atawa ati yin olorun ja ba pade leta ye ka to ku le Amen Allah. Nenon kan ti o de ma ba kan je. O ni khilasun niyya ki Olorun o yo aniyan ti e ku ninu seyan o ma nje ki o ma je ki yin o se wahala lori lasan ni. Olorun a bi afanu re be. Ogbon ti o je ki aniyan wa o baje lori dawa yi Olorun da ku ma je o de ba wa. Amen. Seri o ba Olorun gba mi o ma nfi awon kankan se dede nti eyan ba fe. Mo ti son se de bi te ti daruko mi bayi de bi te ti le ma soro yin bayi be ni mo ti taji toto olorun wallahi lati gba ti tele bi ti bere program ko ti ju bi 10 to 15 minutes lo lorun ti gbe mi lo pe se wa daarin bi te ti fe ma soro pe oh yin pe ah ni ti mo gba lodo chief sunday bo ah be se a fe ma soro yin bayi un mo ka jin le ti daruko mi ma ri pe ah awon kankan be to je pe toro polo pa won yan pe mi awon yan de fi message ran se si mi pe awon fe ki n soro kankan nipa e mi na de promise won ni ko la yin ni so kankan won ni ko ba awon gbogbo tori pe ti yan ba wo ipe abi ti yan ba fi kolohun binu si ati ke dele kolohun le ba binu si yan yan olo ngba mi eyan gboro dundo po n fe eyan o le clear re yan gan laye tori pe mo se mistake block yan kan sin sin ba mi on block e mo ti send e fun yin bayi lori phone Alright, Samuel. I'm going to shake. Nigga, me, ti, but I promise you, I must have got a DB on here. I better see sorry, Marica. Okay, in Tolon Bafe key, Bolon Bafe call or if you call Lobe, Mo dupe for you along the name Badada Waje. Dalneo de, Loni do, Moko fe clear, can a campaign. Say Islam of Farama Kineka, or Farama Kineka. Islam farama tabaleyan eyan se nefa ipi oto ni nkan to nwu ni ta oto ni nkan to nse ninu koro yara nefa ko le ti ko di ni won pe yen nefa ko le ti ko di ni pe eni ti o ni gbagbo ko gbo lohun ba gbo ko gba nabi bo ko ni gbagbo pelu gbogbo nti islam mu wa but o go sabe je muslimi gbogbo nto lohun wa la gbodo se gbogbo e ni dewo labele e le eyin o le detect eniyan olohun nikan to da eniyan lo le ma be iyan olohun fi so pe inna lil munafiqina fi darikil asfali minan nar allah munafiqi le ni ti o go sabe sin but gbogbo to ye ko ni gbagbo si ko ni believe nu e but won business islam won so ni sunna islam o ti wa ri pe ah gba to tin je ibrahim yi abi ko mo ba yin kirun but ohun o ni gbagbo nu ten si kodeli come out lolorun fi ni gbogbo eni ti o ba niru gbagbo yen won wo na gbere se wa ri ni fakule amali oni eni to bolorun gbo gba nabi gbo but o n si awon kankan ti ko ye kai muslimi o ma se gege bi eni ti iyan wa so yen ti kafiri pandele leni ti o ni gbagbo ninu kadenu denu se wa ri gbogbo iyan ni gbagbo denu kadenu denu yi tin ba n se nkan ti o da ni koro wahala igbesi aye are ni ohun lo n se lohun fun re olohun ti ma ye nje n bo mi nefa kole amali oni kenyo je musulumi ko ma paro ko ma so awon oro kan ko ma soro alifasa lanabi fi se ni alabi so pe ni ayatul munafiqi zalasu isa adaza kasaba wa isa waada khalafa wa isa tu mina khana apele te fima monafiki o ni nkan mẹta ko paro to ba soro to ba yin sadehun yo yapa e te ba fọkan tan yo jamba yin e kan le ri awon nkan yen de ni ko yo ku lawujo ije musulumi ki e
ede ri yan ko jele bo pambele ki gbogbo wa yi si ma si lowo eko so do lori re kiyo si jam muslimi ko si ku sa won bi awon wa gabagibi won yin ko yo ku lawojo I ma je muslimi se wa ri ngba olohun ko bo ba wo olohun le forijin bo ba de wo olohun olohun le fi aje iyen pe nti mo fe le olorin yan pe ifun ki n lori oka ki fi bun si awure ki ma ji se ni koro yara isuru ye isuru ni ataye atolohun ni tolohun le tori e bia won si njamba won si njaba manesi olohun le binu si mi ni under abe yen lai je pe o madam mama nkan ti mo se ni koro beni ti mo ba tin ba won tin mo so ba won yen pe ah yan keni yoda o emi si nse nkan to jo mo ba won ni koro yara ni nkan to jo mo epo ibia nkan te ni ko da eyin de nse e de lu afose yin wan ji se ni koro olohun o fe olohun fi ni wala ta ja sasu e ma tokin pe eyan I tokin pe ni wi pe lopin gba tin ba nse ni koro gan ti ba ti gbe wa pe ah nkan bayi o ah e le islam o pe a le se ki ma wa so ni public yẹni to ba wa so pe ni amu kefin safa yen o mo pa kini kan lowo re mo da bi pe abun se wuju re yin bo se wa yi eleyi si ma ma die bo si ah kini proof pe ah bisin wenu re yen o benu benu re se dun yen o be se wu yen yin ro pe abu oku lowo re ah bawo ni won kini won fi detect yen ki lo fi mo wa in to lo fi so pe wa la ta pe e gboro to pin yen ni yen gbogbo nti a ba ni oda ti yen ba nse iyen ni ti ba nji se ni koro yara ti ba nse nkan ti oda isuru lo fi ja se pe oni bidia meji ni bidia eni to nji bidia se ati eni to nse bidia mojara to nse bidia ni gbangba o n pe awon eyan si niyen ori buruku ti e ju eni to nji bidia se lo ti e ba nji bidia se nse pe e le mo boyo ni bidia ni subu ati wo e le kefesi e de gbodo mo wadi e n to ba clear se pe o si ni asun bidia ti eleni yi iyen ni pe o si ni mojara lati ju en se yen ni gbogbo wa ti mi ati yen ni gbogbo wa ba se wa yi n pata ke se malaika ba ti se bo ba ti e paro ba ti e lu jibiti ba ti e se jamba imi ma ni awon wa kokan to ma se ku si wa lowo na beni iyen ni wa na e ma ni awon kankan be se wa yen te mo pe ah iyen ah se te ba wan se wa se te ba wan se wa se sin okay ori oka abori se bi abi anything abi gbogbo nkan to jo ma nkan mo aramat kéèyàn má fi sòògùn ní asila ìyẹn ló dà ìyẹn wá fi sòògùn ìyẹn wá ń lò kan ìyẹn tó wá ń lò fún nǹkan kì í tó wá sí nǹkan sìfá ògùn tó jẹ nǹkan pé nǹkan ẹ bọ bóyá ìlànà arísìkí bóyá ìlànà àgbélépọta bóyá ìlànà kájẹ má mú yàn èyí tó ń wá ń lò wàhálà yìí ẹ òun àtọlọ ni ọlọrun mọ èyí ò lè máa lo àwọn àwùsùpẹkálẹ mẹtẹlẹ àyè tí a máa ti kọ́ máa ka kùrìsí kó tó ní nǹkan kan tó tún gbára lé ìyá kùrìsí yìí ò ní ṣiṣẹ́ fún mọ́ni lànà fi sọ pé mọ̀ntà alaka tàmí mọ̀ntà nfàlà àtàmà lọ́ọ̀lá bí ìyẹn bá ti bọ́ bá ti ní àdúrà tó yẹ kó gbára lé pẹ̀lú ọlọ́run ó tún wá ní nǹkan kan tó gbára lé tó rúpù náà lè ṣiṣẹ́ tí kùrìsí yìí lè ṣe kùrìsí yìí ọjà wo ni n tó kù yẹn lọ́wọ́ dáadáa. ada yẹn dá àgbélé pọ̀tá ìyẹn ló. Èyàn ṣe àwùsùn kalẹ̀ mẹ́tẹ́lẹ́ ìta mẹ́tẹ́lẹ́ sáré máa èyàn ka àwọn mawùsàtẹ́ ni àwọn mawùsàtẹ́ ni ẹ̀ ń ta sọ́tò lè fárẹ́kẹ̀ ẹ̀ ń ta sọ́tò nínú ẹ̀ ń ta gbogbo àwọn àṣìkàrù wọ̀nyí lójoojúmọ́ fún ìdáàbòbò bísímìlá ilẹ̀ ìdílé àdúró ẹ̀ ń ka gbogbo nǹkan wọ̀nyí ẹ̀ tún wá ní nǹkan kan tẹ́ ẹ̀ tún lè bù jẹ́ tẹ́ ẹ̀ tún lè bù sárí. Nígbà tó ti lè kà yẹn ìsẹ́tàn àdébì ní àbò ni fún ọ títí dalẹ̀ ọ tún wá lo nǹkan kan tó náà tún dúró nípò àbò èyàn ní confidence lórí ọlọ́run nìyẹn. Gbogbo ibi tí mo ti lọ yìí náà tayọ wípé káti ẹ pé mi àti chief sunday gbogbo gan sí ogun ẹbọ yìí gan kó jẹ pé ẹbọ la fi ṣe gan lábẹlẹ gan ìṣòro ayé mi kọkàn anybody but ìṣòro táwọn yorùbá ní òun ni wípé sẹrítà bá ń ṣe orí burúkú kan wọn á fẹ tánísì méjì ẹni tá bá rò pé bóyá ń pè wọn sórí dáadáa yìí pé orí burúkú olórí burúkú kan náà làwọn náà ọ lè. Hello. Wọ́n lò náà ń ṣe o. Wọ́n ní òun náà ń ṣe o nítorí pé ìgbà tí wọ́n bá sọ pé à ń sọ fún wọn pé nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáwọn ni à ṣé wọn náà máa ṣe ni à ṣé ìyẹn sọ pé ẹni tó bá mu ti àtẹni tó mu tí wọn ò lè ṣe wá sí fúnra wọn ni ẹni tó bá mu àmúdá kan ó lè ẹni tí ò máa múdá kan lè sọ fẹ́ni tí mu àmú para pé àti èyí ti pọ̀ jù náà. Kọ̀dà sẹ́mọ̀ but àwọn adúndò wípé tẹ́ bá sọ fún mi pé kinní kan ọ̀dá wọn ni à bẹ́sẹ̀ ń wò náà ìyẹn ló bí tẹ́ bá ti gbé kinní kan dání wọn ni à ń tó ń ṣe yẹn o bó ṣe wà yẹn o
te ba kefin so na dada una nje bo se labele ah kini soro aye ti eni ti o play voice ni yi wallahi la asim kin le ba ne confidence lori ni yi mo fi oba to ni emi mi bura eni yi sepele re pe afa fọlọrun so e tura ka pelu mi wallahi ti mo ba record yin kọlọrun da la mo ri un bo se fun mi niyan se gboro oni to n ba record afa fọlọrun so oni to n ba record mi kọlọrun da la mo ri un kọlọrun da la mo ri un ka ye un baje to n ba record won Bogunti, Bogunto, voici ton bâtiment, les Nilona, ou Dula, il y a Bibi, Diane, Miro, Ninka, Kapi, Kola, et Kako, Selle. Mio, Ninka, Mio, Mio, wa intimio de Mamai, wa Mio Nipani, et c'est Pin, you Manka Kamai, qui m'a son, that you Kayama, be Kari, eh, book, me came, I want to come to the pay, see, Mio, Saint, Bogunto, de Mire, Polaye, Besson, Wuye, Bogoro, Timere, Solila, Mio, that you come, be Kalila, you came about Solila, you met our Yumi, my Jokun. Tebi pe igba ti je e de gan iyawo mi lale oni n so fun da oni igba je de n bo mo kun yi so ro mo de so fun igba e pe okun yi e so ara pelu re daada o oni ko da n jo teni yi whatsapp ja to n ri mi pelu e oni wallahi nu n baje n jo na de bi pe tin ba kiss un inu ba no je lo wa njo yin omo ya mi kan oni jo to mo kun yi whatsapp ja oni to n ri mi ati e oni wallahi won o teun se ni jo yen pe ha eni ti mo ba se yi se yen to e kin ba se aniya temi de person wi pe boye ni kan ta le ti mo le ripe to ma fi understand me okay gbogbo ati mi ati won na ta fi ti mi ati fi nja na ti o ja so as jo se po laarin wa ewu ni mo so ninu oro esin ri to te won lorun ri ri pe ah e ja se program afa yo oro re te wa lorun o si na aya fi ti ma fi bi bu ti ma fi bu yin na e lo le gbagbe re ko le ko le te won lorun lai ko te won lorun na gbogbo ati mi ati nja gan ko si program kan ti mo se ri na ipe oro to so yi mi o se kan ri laye ka wa pe eleyi aya fi tin ba fi bu yin de ba fi bu side shit tu ma share e tin ba fi bu side shit tu yen na ma pick definitely olorun so pe ni awon yewudi atawon nasara won o le feran re laye afi to won o fi do lori bubi ti won ankali yewudi wala nasara tatabi amilata atta tatabi amilata aba wala ankardo ankale ya walan lolon tundu ga walan tare da ankale ya udu walan nasara atta tattabi'a millata eje ke mi kakeu se be kakeu walan terdo ke lo de walan terdo anka tijaniya wala tijani wala koliriya hatta tattabi'a millata tattabi'a millata na'am Emma wa go. An gbo yin se o. To. Igba te yen ti le so pe to n ba ko pe eni ni confidence pelu un wole won yiri ko do mi se di bo se so njo na na gan. Nkan to ara to fun bia. In te yen le so pe ni un ni eni te ba jo eni ti o ba ne pale ma buru fun yin. Igba mi ko ni so fun pe un yiri ko do yin. Eyen te ba ti gbarale ko ni di ko se ma so fun pe yin ni sa buru fun o ma worry o. But nto na nlo ni wi pe ohun ati Chief Sunday Igbo ninu aburu to kokoko gaju ni po kokoko record eni yi kale o de kokoko play voice won ri bene aburu to gaju ni eni ti te be mi azin se jo wa yin sin bo se je pe online ta wa yi iyen ni gbogbo wa na mo le ma soro tori pe gbogbo aye lo n gbo ta ri temi ati ba n da soro mo ti tura katan gbogbo nkan ni mo le ma so bene to se wa ri igba ti o ngegan fun re to soro kan o so ni public o de pada so fun mi na yi pe lori oro yoruba nation yi o ni to n ba play awon voice ti Sunday Igbo awon kan ko kan o ni wallahi ati muslimi ati christian ni o ma se pele won ah but kini won a so to be ah o ni ti ti Sunday Igbo o so ni ko islam ko da o o ni be lo ti ma pe okun yi islam gan ah o sa bere si soro won mo ni ah to okay igba ato wa lo record eyan to ni eni yi lo n fe over bank a je loruko esin igba ti ja wa de laarin ti wan sin ti won yin ti wo ri wi pe oro esin na gbogbo ti ba n be lo re to ti fi hale pe ni awon kankan yen ni party chief gan ko play re now se ri ihale ni pe ti n ba bere si ju gbogbo esi ta igba iburu ma daru kini kan ma dari igba ti yen kan igba ti kini n bo loke o be ya kan na won ta send voices mi le ni won ni afa fọlọ so won ni e ma da lohun won ni ti abani je ba simi ti e ni jona lo lohun gbe ni ti o ba ti e na je dide a yin ro pe nkan ti mo so yiye agboye
oto ni to ma no ma lo ni ti gbogbo force awon yen lo ma lo ni lowo o ma lo ni fo gbogbo force awon yen lowo to bo ba wa ni team force chief sunday bo lowo npa pe won ni won ni won tan so ni pa esin pe ko da to bo ba wa fe now o ni ti jubrilu lowo to to ba wa on ne force chief sunday bo lowo ni pa oro esin to le sakoba fun gbogbo awon muslimi to ba je yi pe o ni bukata kankan in to fe se ni wi pe o fe ba wa je o fe clear wa o de ni popo ni focus ni purpose pelu chief sunday bo gangan fore on buya on ye perere on tun asiri re o de so po fe rin hello agboye se e wo boro yen se nlo beni awon first yen o wa lo ni on lo ni voice chief sunday bo lo bi ta ti soro islam to lagbara ni poro yoruba nisa o ke to ba je pe ni oro esin lo je ologun se before esin yen gangan lo e koko play fara yi pe eyin eyan n to nsele o wa fe ki oro yen mole awon oro ti o wa wa relevant se mo emi wa ri wi pe oro nipa gbadun ni ko kemi pelu voice wo le to lo oro nipa ori oka gan fun re lo kemi pelu yen oro nipa ori oka to si so e ti ki ye oro yen mo de dupe fun yin pupo olodun ba lanu yoba won pelu yin te ba gba bi ajo wa pelu injo ni ati chief sunday bo wa nbe ko lo nje mi ya ka fa olodun so ko lo nse pe confirm tori mo wa nbe tori oju ni la natullah ala lkasibina to ba ja se pe be se wi yin be ko gbogbo n to lo ma fi je alabosi ni ya bi ti ma fi je oporo ni ya ko lo n ko lo fi san wale san bi ko si nkan to ju ba n lo awa n ta n condemn bawo la wa ti chief sunday bo si ma ma lo si labele beni wa no mo wa pelu won jo yen o no bi safose fun yin o de butter ko bua chief gegan o de so pa fose na won fi se fun mi mb of voice yen gan chief gegan o so be won so be ohun de paro o paro won so be now ba ye olori buruku eje ko ni sori re if o koda ko si nkan ti chief le so nipa pe yin won so ra won ro wa mi na so nkan mi ngba mi te ba fe win ni heart eni ti e ba eni te ba te ba ro boya in te ma se ni pe afike ba won ti eni yen ba nife ke ba won je lema on kan mi ti chief ba so nipa yin gabi ta ba so mi o ri emi o ri si nkan pe nkan kan to wa emi ti chief ba so mi ko ye ta ma so nkan kan mi te ba wo pe da ko ye kan ni no so bayi won le so lati le fi win ni ati eni ta ba ri pe je nbe ni je kini ba si ba mi ba yin e da mo to lo eyan niye eni eyan pere ti lo le ko yo ni bi nkan won yen o njo ta jo wa pelu chief a jo nsoro njo yen te ba gbagba jo ko npa lo won njo yen chief joko ni opposite la jo joko pa so pe ka lo ramala wa fun anjo yen oju wa ngun mi mo na oju mi de tun oju se tun gun mi te ba de gbagbe pe iko la gba wa si badan njo yen emi ni sumu di ti ma nlo mo ani awon kan ti ti ma pe ogun ti ma nlo pe mi mu da ni tori mo last day ti ri oro ti mo so 8 to 9 years since an lo si wa si lo ma kan gbe mi o mo to wa gbe mi to drive for mi njo yen bo si lo face moto mi ni yen ya ba ki moto wa gba mi loju gbogbo ogun ni mo wa lu gbogbo sweet mo akso final se ti fun pe nkan bayi ni mo ma se baba wa kan wa ni ki ma se o ki ma da won lu asan lu ogun asan lu ogun titi titi ni mo fi pade lodo chief sunday bo onjo yin chief wa ni afa le fi so pe chief wa ni awon ni mo ti mo ogun oju ta ma fi oju o ka se wallahi li azim o ti le ni 20 years but mi o gba ti ni bukata si ipe eyin du o ka mejeji o gbogbo awon agbalagba to ba en to ba mo nipa nkan owo sabile te ba nsoro nipa oju eyin ju oka very popular nkan ogun ni to everybody en to ba mo npa ogun mo npa hello agboye sehu te ba de wo njo na ogun wo san awon yan pon pa lo won njo na nkan ke se pe mi ati yan atawon nikan ga won gbogbo awon tutu gbogbo alajo wa npa lo pelu won njo na be gbagbe ni beni mo gbagbe ti ah ni ti fu fi pe omo won kan pe mo fe toju afami baba mi mo afi mi fe yo won jo en pe ilu na nta na fini eni ko ah fule but mo wa mo awon fun mi ni tiro ye but mo wa dele mo wa lu ma ri pe no ma gbogbo ogun ti pe ngba mi ti an ba ti le detect nkan pe awon o ti je ki ma lo hospital pe nton sele yi ogun le control e pe tin ba kan lu ogun si ya kan mo en gbogbo ogun tin ba de ti lu no ma bi mo se gba ogun lodo chief sunday bo yen na be na lo ma se o ma atun pada tí n bá ti lò láàrin ọ̀sẹ̀ kan máa padà sọ fún chief njọ yẹn pé ogun tẹ fún mi pé o ti ṣe o pé bọ̀tẹ̀ mí náà padà tó fẹ́ tún ṣe o kò ṣiṣẹ́ mọ́nára ni ẹ̀ẹ́gbàṣẹ́ láfíjọ́ sáwàdà njọ yẹn pé ẹ̀yin lẹ́fẹ́ ṣe mí ẹ̀fẹ́ di alùbídí àmì nìyẹn o nkankan láfíjọ́ sáwàdà abẹ́ ti gbàgbé. mo rántí náà
awa fi be ese awara mo ja be fi re e gba siri yen wa be lo se leyin e gba siri yen lo mi on wa ni oke eyi on wa ni afa mi eyi te lo e je wa fun yin ni to tun lagbara ju yin lo da na fi wonu le njo na o da nkan mi ta pada wa fun wa to je nkan oju na igin awa ni so mada abi e se mo to ti fi yo wa gbogbo nte ma bo fo isoro to ba lo ni lowo won fi soro wala ida gbogbo nkan won yin mi o ri si mi o koje wala emi wa ri si kini kan koni tuma mo ri si kini kan se ri to baba ma so pe on fe play voice awon yan wala ile aso koni kan ka to fe mo lori facebook koni o kon paro ni koni ro gbogbo awon akesi ti ele ma bi eyin si biga e ba se bayi mo pada wala te ba n play voice yan e n play re lori oro esin ni keje pe n play re lori pe lori ki gese aye ni yan ni baba je pe ma to asire ni yan pe olori buruku ni o e ah se mo e lo lis ola kan ni gbogbo bi n woro now te ba ma play voice yan se ma play eniyan lati le fi je ri oro ke se pe fe play eniyan yi pe awon asiri n be lowo re we ti lo emi ori bi de ti so fun mi emi ati yan soro bi labe nkan ma so pe en ke fi se nkan pe tin wa information pa ina e so be fun mi bi now e se now o ma so pe o tin wa information yan gbogbo awon toro aluba ni so pe wala ta jasa su wala ye ta gbogbo atokun e wa farabale ni bi video re yin mi na pada wo la le oni on son be wi pe oni igba ti e lo le gbe oro babalawo wa why teyin fi le ni belief ni oro babalawo pe e lo e ni gbagbo pelu elebo okay why to bi ja si pe gbogbo se si sunday bo yin sa won na je muslimi why ti wo wa n gboro won but wa ni pe si sunday why ti wo fi ni gbagbo noro won ni oro ta won so fun why ti wo ni bi se mo oro yen gangan o de so fun yi pe se bi si tun to pe awon eyan why ti wo na in ti wo na se ikini won ko na se mi to pin to ba gbe ta le mi ma so lori e to ba ti gbe ta ni so gbogbo be bo bi mi se ri oro yi si niyan bo e je gbogbo bo ya gbagbo si kan lo nbe labe nti mo nso yi to olon nikan lo le lo olon mo bo se ma dajo ke ti pe boya nkan te nse I pe boya n to fe ni pe ki gbogbo eyan de ye si yin kan fi yin le ngba ta ri pe nte nse okay tan ba ni ke yan mu eni to wa lori dada nu eyan to ni sin ta se o lo wa lori dada ju yin lo ni en do ya we won defend yan baba won defend awon afan tori pe wo ri pe beyan ni wo le gba wole ti o ba si yen so le lo ko lori facebook ni oni ro ko le lo ko now but answer I fe play e wa gwa si ngba baba o ma se program on Friday bi kini kan bi Saturday ni o ma so pe e wa si da awon alu suna o se mo what e wo nkan yen iya de so pe lori yen to n ba ku olohun de ni iwe ale janna ni o ti sisa ale janna o perfect lori n to se iyẹn ni wípé gbogbo n tó dà wá ti chiefu pọ ọba tí ó ní ẹmí tó ní wá tó dẹ dá wa gbogbo ẹ ló clear sọlọn tí chiefu náà dẹ mọ wípé ìhàn n tó jọ máa ń kan ẹbọ pé nǹkan kan ọ̀dáwà àtàwọn pọ ọlọ́run àbí àfàánù rẹ bẹ́ẹ̀ gbogbo n tó wọlé n tó dẹ fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ kó wa lu chiefu sunday igbowó yẹn gbogbo n tó tún ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́ fẹ́ ká tún máa sọ nǹkan míì nípa wọn ìyẹn ni wọn náà gbogbo bá tó àwòlé jẹyàn agbọdọ mọ bá a ṣe máa sọra ṣe pẹlú nǹkan tí àwọn nǹkan kan bẹ nípa ìlànà chiefu yìí wọn kì í ṣe mùsùlùmí débi pé ẹsẹ wa máa ká wọn lọwọ kù wọn kéwú débi pé kéwú máa ká wọn lọwọ kù àwọn máa gbé gbèsè táwọn bá rò pé ó yẹ káwọn gbé bó bá tiẹ̀ wá tako ẹ̀sìn tiwa a máa bá ṣe ro a máa manage tá àrò àmọ́ bá ṣe ti láàrin wọn tí ò dẹ̀ ní kò tọ́lọ́n bá lájọ n tó ṣẹlẹ̀ yìí ò sọ pé ta ló sọ pé ní n tó ṣẹlẹ̀ sí wọn yìí títàtì dé bá wọn nígbà tí yẹn sọ lórí burúkú ẹ̀dá orí ọlọ́run máa fi ṣe kọ́tán fún wọn náà àdẹ̀gbẹ́ náà wọn bá tí wọ́n bá padà gba islam ọlọ́run kọ́ jẹ pé islam tó ní islam onísúnà ni kọ́ lọ́run jẹ́ ká gbà kí ṣe islam ọlọ́bẹ̀ yọ wọ̀nyí kí ṣe islam ní àwọn láwà ní pupa ìdùnnú ayérayé ọlọ́njọ́ máa jẹ ti chief àti chief sunday igbowó ọlọ́njọ́ kan wọn máa bẹ dáadáa ẹnìkan ni wọn téèyàn ò ní bá chief yìí ṣe wà láì ẹ máa láìkì wọn ni àdẹ defend wọn intan ṣe sọ pé nílẹ̀ sí wa ó kìkì tó bá yẹ pé àwọn náà wọn bí wa wọn bí chief yìí tẹ̀lé wa sá máa lọ lù wọn pa ni. Nti wọn fẹ ni wípé because nǹkan tán ṣe lẹ́jọ́ mẹ́ta yìí ni pé àwọn alùsùn náà bọ̀ jẹ wọn bọ̀ mu ìgbà tí wàhálà wa dé wọn dì náyìn rẹ se gbogbo kama protest kama se rally ti islam ti wa ti sọ fun wa tẹlẹ se òun la máa jáde afasa yìí di situ ìyẹn ni màá bí yín lèrè kí n tó máa lọ last tá a bá jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àtẹ̀yìn àti chiefu yìí látago mẹ́jọ alẹ́ nígbà míì tá a bá ń sọ̀rọ̀ títí dòrò àti chiefu yìí ewu la máa fi sọ̀rọ̀ ọlọ́rọ̀ ń bẹ. a sọ ọlọrọ ju kọ wa lẹyìn ọrọ wa ọrọ
Ọrọ ẹsìn, a máa gbé ẹgbà Islam, wọ́n máa ní àfa mi, ọrọ ẹsìn, a máa bá wọn sọ. Ọrọ ń bala nu, mo gbogbo ń pé òun ní nǹkan kan, ọrọ ń bala nu kó tún gbogbo wa sí. Èmi ń rí ntí a bá lè jọ tún sílẹ̀, báwa sì lè ní àwọn kankan lára yín, pé ẹ bá ṣàtúnṣe bíbá yìí. Bẹ́ẹ̀ lẹ́yìn náà lè bá wọn náà ṣàkíyèsí, lèmi rọrọ tí yín sí. Àmọ́ òun tiẹ̀ tí ò bá jẹ́ pé ó gbé olórí pé òun fẹ́ máa play àwọn fọ́ọ̀sì yẹn, òun fẹ́ máa ní àwọn kankan, kò sí kankan, kò ní kankan. Ẹ mà olú làwọn fọ́ọ̀sì Steve Chemede gbò lọ́wọ́, ọmọ máa ní kíní kan, ọmọ máa fi yẹn Trinity, ọmọ máa fi Trinity, ọmọ máa sọ pé kíní kan tó bá play ẹ̀ gbogbo ayé máa dàrú nígbà tó ẹ pẹ́ sáwọn ọ̀yà lulẹ̀ lórí kíni. Ẹni torí ẹ bá dẹ̀ wá pé tí ẹ̀ náà dẹ̀ máa ẹ mọ ṣe sáré bo fọyìsì wọn wà lọwọ ẹ fọ kíní kan wà lọwọ ẹ kíní gbogbo nǹkan wọnyẹn ẹni tó rí ẹ bá pé sọkò yẹ irú èèyàn báyẹn tó yẹ gbogbo irú èèyàn báyẹn èèyàn dẹ máa rí ilé yẹn gidi wípé à kódà nígbà tí wọn ń play fọyìsì àwọn èèyàn yìí òun wà ló lámàá náà ẹni tí yẹn lè dára dé nìyẹn ẹni tí rí ẹ bá pé òun náà dẹ ní ma yìí pé ẹnìkan ò ní bá àwọn eléyìí sí àfi kí n gbogbo n táwọn àti yín sọ gbogbo n táàjọ fà gbogbo n táàjọ fà lọ ìwọ nù ẹ láfi àzọ pé ní kọdà wọn ti jó yára ayé pé ẹni yìí ò kíní kan ìwọ la ṣe báwa táàjọ sọ àwa náà lápadà tún lápadà ní tóun ṣe yìí ṣé kò burúkọ já gbogbo n téèyàn lè máa sọ. ọ̀tọ̀ ni títí fún wí ọ̀tọ̀ ni tí wọ́n ń wí ọ̀lẹ́ mi ń ṣàfọ̀ṣẹ́ ọ̀tọ̀ ni títí fún gẹ́gẹ́ tásọ̀rọ̀ fún gẹ́gẹ́ ń wí ọ̀dẹ̀ tún sọ̀rọ̀ mi yẹn tí mi ò dẹ̀ sá burúkọ kan fún ẹ̀dẹ̀ àti pé njọ́ tí àyà jáde lọ́mọkùnrin yìí lórí tí ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ ǹjẹ́ ìjẹ́ èèyàn ló ṣe mí jọ́nà mi ò ní nǹkan kan tí mo gbà lọ́wọ́ ẹ̀ mi ò ní nǹkan kan tí mo ṣe mo ṣe jáde mo dẹ̀ ń ṣe fídíò mo ní àyíǹde ń búyàwó ọmọkùnrin yìí dẹ̀ ń ṣe kíní kan àwọn èèyàn kan tún pè mí pé àwáyé ti fi dìfẹ́ǹdì oníbídíà mo ní ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ oníbídíà mọ́ ọ̀rọ̀ ọmọ nìyẹn ní tí àyà ṣe yí ọ̀dà àìmọye àwọn àfáà tájọ́ ní súnà tí mo búlọ́ọ̀kù nítorí ọ̀rọ̀ ọmọkùnrin yìí pé wọ́n ní kí ló dé ti fi dìfẹ́ǹdì ọmọkùnrin yìí ẹ̀rí gbẹ́njọ́ ni tí mi àti ń sọ̀rọ̀ mo ní tàmá dáadáa sí bó ṣe wà yẹn kó lè padà gba súnà ju ta ni mo tún fi jà pẹ̀lú ìjọ ní kùránì kan nìyẹn wá ní eléyìí ò rí mo ní tàmá nípa ọmọkùnrin yìí. Mo ní eléyìí kẹ́ ẹ má tanra yín bẹ́ẹ̀ ni mo ní eléyìí kẹ́ ẹ kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Mo ní bó ṣe ń ṣe yín náà mo ní bó ṣe tún ní tàmá pé àwa àríwó padà gbọ́dọ̀ wáyé pé bó ṣe wáyé yóò padà gbọ́ súnà yìí ẹ wá ní rárá o eléyìí pé n tẹ́ ẹ̀ rí lára ẹ̀ ni pé ó ti mọ òdodo n tó fẹ́ ṣe ni wípé tóun bá máa di òdodo yẹn yàn ìyẹn ni gbogbo yẹn mo dúpẹ́ fún yín bá láàánú tó ní àánú ẹ̀ tó àlìjáná ò ní dẹ̀ra táàjọ ń jà fún yóò wọlá ibi kìí ṣe báyìí lọ́jà wa lógún kìí ṣe pówó kalẹ̀ ǹtẹ̀ kan sọ fẹ́nibọ́dì ọlọ́run wọlá àánú ẹ̀ wájú ọlọ́run yóò wọlá àwùjọ kan ṣoṣo ẹ̀ àlìjáná ò ní dẹ̀ra ọlọ́run fi tàwa lọ́rẹ̀ ọlá àjọ kan ibi tó dẹ̀ sọ nípa ti ó play voice mi gan náà ibi tí mo ti sọ̀rọ̀ afa ìmáàmù kútúbí níjọ́ yẹn wàlá ìmì ewu láti gbà náà ni mo ti wá bẹ̀rẹ̀ sí wo fún fídíò ìmáàmù kútúbí láti gbà tí mo ti wá bẹ̀rẹ̀ sí wo mo ti wá fọ́ọ̀lù ńlọ pẹ̀lú wọn mo láìkì wọn débi pé kọ́dà kọ́dà ọmọ jẹ kí ọlọ́run má pẹ̀ mí wọn níjọ́ tí mo sọ ọ̀hún ẹ̀yìn ìgbà yẹn ni mo gbọ̀dẹ̀ sí wàá máa lọ wo fídíò wọn gbogbo tó ń sọ yẹn kì í ṣe pé ọ̀rọ̀ tó ṣẹ̀ ṣe lọ̀rọ̀ gbà tí mi àti ń jà tá à ń sọ̀rọ̀ yẹn náà ni gbogbo tó ṣẹlẹ̀ yìí ìgbà yẹn ni kò ní túmọ̀ ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé ó ní àwọn fọ́ọ̀sì mi yẹn lọ́wọ́ ìgbà tó wá ní àwọn yẹn lọ́wọ́ ìgbà tí mi wá ń kọ nǹkan nípa mòdúrù pé ìgbà tí mòdúrù bẹ̀rẹ̀ sí bú sọ wá ń pè mí lẹ́yìn òun fẹ́ kí n má sọ kankan pa mòdúrù o kí n má ṣe kíní kan o because òun fẹ́ jáde lé mi lórí ó fẹ́ máa lò yẹn dì mí lọ́wọ́ mú pò ní àwọn àṣírí mi ó fẹ́ fi dì mí lọ́wọ́ mú. Ó ti try ti ṣe Sunday Igbowó yẹn wọ́pọ̀ òfin ti ṣe Sunday Igbowó yẹn dì mí mú lọ ṣe Sunday Igbowó tó bẹ́ẹ̀ láti dì mí mú lọ́wọ́ ó rẹ̀ dì mí mú lọ́wọ́. Nítorí pé láwọn fẹ́ẹ̀sì mi lọ́wọ́ àwọn nǹkan tí mòdúrù wá ń ṣe mòdúrù kan fèsì níbi fídíò tẹ́ ń filẹ̀ lọ́wọ́ mòdúrù kan fèsì fún mi náà tí wọ́n ní kan ìkan tí ń kíní kan ẹlẹ́kùn ìpínlẹ̀ tí ń sọ̀rọ̀ mòdúrù kẹtọ̀ sọ pé òun búṣọ̀ àbá mòdúrù yìí kẹtọ̀ sọ pé òun búṣọ̀ àbá kò dín lẹ́yìn. Mòdúrù kẹkẹ ń sọ bí fọ́ọ̀sì wọn yẹn pé ṣé èmi nígbà tí àyìn ìbùnú bá ṣe tún ìtọ́ sọ ń pa sọ àbá kílẹ̀ yín sọ ń pa ẹ̀ ìyìn àlìbáyé ní àbí kìnníkà ìbùnú tí ní àtọ́ sọ̀rọ̀ ń pa sọ àbá láìda kílẹ̀ yín sọ ń pa ẹ̀ wọ́n ń ṣe ìsìbáàtú tí wọ́n gbé sáwọn nìkan làwọn á bù mí. Tánàbí sọ pé máa ń sábà àṣẹ àbífà alẹ́ ilẹ̀ ànátúlá ìwàlẹ̀ màlẹ́ ìka tí wàá náà ṣe àjùmọ̀ ìka ìtí mòdúrù ń ṣe yẹn kò jẹ́ mi orí náà rí ìgbàjọ́ ìbàjọ́mọlúàbí mi jẹ́ mọ́tẹ́lẹ̀ ìfẹ́ sọ pé ó fẹ́ gbàjọ́mọlúàbí mi jẹ́ nítorí pé mi afáfọlọ́n sọ wọn fẹ́ kọ́rọ̀ yín dàbí ọ̀rọ̀ náà kíbílẹ̀ àbúrárì wọn ló lẹ́nà kíbílẹ̀ àbúrárì kúrò lórí youtube facebook onígbà tó tó ń jáde sí tó tó ó máa yàkàyàkẹ́ òun máa túnra sí rí rẹ̀ ó fi hàn halẹ̀ mọ́ mi kí lọ
wallahi ke tuna sirin ya layi kolon tuna sirin ya layi kati botan alamari lu si badada oru ese lo jawa logun na kine nera ko de mi ati e pori bo si wanye mi o ni nkan kan ti mi o expect ke kalare layi ti mi ko le na kibule aburori ah wallahi lo ibe fun mi o lo le na kibule aburori o lo le wole o ni bo si wanye ngba ton jade si ton ah se buburu awon kan wanye mo ni ah nti mo dirun se gbogbo nti won ko yen se mi Is your melo le mi e saba se si oro na but o ti tun try na mo ku tu go tori pe beyin olo ku ni first ti won lo ku ni to le fi ja won o ni yawo meta ku ni lagbara lori yen o ti wa le pe follow so tohun ti ba se da emi e resa se podada now ah bob en to ba da le kini yo ba le yo se yo ba le lo yo se ri bu ke yo ba le yo ba le lo e mo ja da ko wala khaira bu ba da ja be le ri to ala ba ri ba o li daru subhanakala o ba bi amri o ni pe to n ba o ni to n ba le kodun yen kala mo ri ohun baje Wallahi ude fun mi. Wallahi ude fun mi. E ri pe before se mi ton play loni be igba to fe ma soro kan loni in to je n pe yin le ni pe mo fe pe yin sa won akisi ko ka akisi to fe pe mi si njo yen oro mu dilu lo fe pe mi sa akisi. Mm. E oni o fe ki mi emi o fe ki mi ta si mu dilu rara. Mo ni ah. E ni se pe le mu dilu ni bu emi o bu mu dilu mi si. Mo ni amọ yin tun won ba se ti oda. Oro to je pe note la wa wa bi yan ba so ru e note won dana sun won dana sun le ni mudiru den so ne yo ba won ya de tun so pe ni tan so pe sa won ni kan ni won so won ni pe ke ma pe won so aba nabi ni dede wure ke ma pe so aba nabi ni alatenuje ke ma pe won so aba ni ile te kete esi o de tanya lara ko de je pe kile ke won ma baje ki jo ma lu abi ti won ma baje esi o ba fo lo je yan lokun wallahi yo le ku lori be ko ku lori dada Al-Qur'an ni ta'awanu 'alal birri wa taqwa wa la ta'awanu 'alal ismi wal udwan. E kura yin lowo lori daada ni. E ma kura yin lowo lori baje. Afa situ. Akramokun. E baje bi Olorun luku. E ba won afalu sunna se include lati ori Sheikh Imran Elia ni o. Awon afanu sunna teyin ni gbagbo sinu ara yin ni tori pe okunkun ni kun kun ninu omo monu. Ori re lo je fun yin ni abida keji. Ah. On ojo ona in to te sele ni pe e ma binu seki o orire lo je fun mi awon were kon ma Daniel Adegu abi were okan lomo yen o so wi pe ni igba ti Sheikh Imran Elia wa si London abi Jamiu na lo so pe gba yen ni mo se gba suno ero mo tin tele suno lati gba ti mo ti yi pada gbon yin o ti ju 20 years lo bi mo se njo ti mo ti omo mi o ti ti yawo mi ti lo lati igba ti omo mi ti wa lomo osu mefa First born me that will be 22, 21 plus nsan. First born me, o ti go 21. Ni gba ti mo se bi omo yen, temi ati yawo mi ti jo ja. O ti lo ti ti e. Se n gbo o. Gba ti yawo mi yen ti lo. To ti lo, ti mo ti yi pada, ti mo ti wa ati gba mo ti lo n gbo wa si awon afo ni suno. O ti ju 20 years lo. Mo de ri pe ton oro ton so. Mo de ri pa won gangan. Jami ajaguwa olori ju awon ajaja o na mo leyin ohun lemi mo gbo pon lo so be mi o so mo leyin e mo n gbo wa si e nigba e ngba tori e pe ngba tori e de ti wa buru mo ba ko pe olori bulele e ma telele aye e ti baje mi o so mo leyin jami ajaguwa mo ma lo n gbo wa si e mo wo wa si e lori YouTube ngba ti mo tu wa Nigeria mo tu lo samukoko abi bobe mo lo gbo wa si e mi o so mo leyin e mo lo gbo wa si e ni to ba request owo ngba yen to ba ngba visa ma fun lowo ma send owo si nigba tori e pe niyan ko n se sin to ti ya were to mo n to n se mo so gbo jamiu eh bo se ri niyan mo ngba yin se kijare oro te wa be lowo mi je pe se I ma tele awon afo ni suna o se orire lo orire to tobi ju orire lo to lohun ba stamp owo ni mo n se tori pe igbesi aye mi n rorun ben bi eyin se nri ni ise olore yen be lopolopo awon afo ni suna to ba sun so ba sun mo yin na lero ipe eni yi daada lo gbe dani I to ba ku si ka pe sa kisi ko lo ju na gbo ka won nu ruri se lara yin ni ka lo kun ja fun be se dipo awon se wa n ja fun to ba gbo afo ni suna to ba ti support yin gbo eni to ba ti le wa pelu yin be yen ba foju wo okay ngba te won ba n foju wo ipe bawo la won yen se le ma support yin o lo mo yi pe olori dada na to na wa won gbogbo eni to ba n ki ku se ku orire nbe yi mi na ma ri wa pe bi eyan ba sori buruku kun eyan se ma ki wo yi ku se sin pe on ja fe sin olori buruku o se ri niyan ah nkan to yi pe asiri eyan lo ma gbe jade njojumo asiri awon eyan iye voice awon eyan iye wa gba siri tuntun
ko si bi pe e te gada won yan leko o ma kede po fe ba yan lo ko je kale lati do Wednesday pe e ma retin do Friday o fe ba yan lo ko je o na nabi sallallahu alaihi wasallam te ba joko nbi kan sallallahu alaihi wasallam ba doro loro le anabi ni sallallahu alaihi wasallam te ba joko nbi kan tan ba doro loro le lati le ba idomalu abi eni yeje anabi ni to ba dide fun won abi to ba da won la ke pe kai e ma dan wo anabi ni en ton ti leto si ko lo ko lo fu wa le janna ni ro sallallahu alaihi wasallam idomalu abi eni yen o okay gbugbu awon voice yen te yen play ri because o pe na eni kan o e bon ta fa yi wi ni po oro e gbugbu e ma ma da lori oro e bo ni lori oro e bo e bon ti lagbaja wi lori oro mo n to le ti sisi e ni so le ni e wo nkan to wi o lo gba kini kan o o ni yo lo se kini kan o o ma ma wa e kefini ti e ti e mi ma la kai ta won yan ma fi gboro mi ma o de ni won ni la kai lori awon wo le tojo gbora won ele bo kan ni gbugbu won nkan to de n dun won ti won le n se okay ti won ni a awon afa sunna ti won to le ma ba yin soro te le lise si awon na lo lo ni ke gba fa awon na lo lo ni ke fe ran awon afa sunna won na tun bu ni won to fe le la won yin pe awon fe kan ba yin se mo to ba de yin ni kada ti o ba je safa sunna kakala aje bi ni le na ti o ba si afa sunna kakan te nti ju olohun ma lara yi pe awon afa a ti ba mi soro je n pe bayi bo loro yi o ba si le to lori social media na bo le ba si handu won tun na ipa won ma ma ja won kutukutu bi ebe e ton tu ye die ni ma ma tu ye won laye ni e ti ready se mo ba won lawo se ma tu ye die laye to ma be do jogun to ma tu ye ma tu ye gbogbo won bayi laye ni a ma jawo bi tiger ni pelu bi mayin se mo eba pelu bi mayin se mo ki lo ton kayin lowo ko ba won to je ton ro die ba won awon afo ni suno ni o eyin awon awon afo suno won ba nbu lowo o tori pe gbogbo ton se laarin ya tolohun ba nse yo temi lohun rara mo fe ma bomb won lo ni iru bombi wo oro enu ni o toni sinu ma ni e o ti no ma pa wa were ni o ma lo so be ori e buru mo fe ma ko bo yin lo ki ma to asiri yin lo ni to boya kin te gbara wa se video pe kin be gbugba wa fo ni suna pe ka fe kan fi yin lorun le ka ja tun yin le yan yan kan le ba mo wi pe awon ti dede agba ko lori social media kan ti e ke tun mi le fo osu mefa e ri se eh boyin ti won ro ni boya ma gbara se program ma ni e ja yin afa suna e ja tu okun yin le e ja deni yin wallahi e ja dada won emi o tawo ba gba wo ngbo wa wo ate awa ya iwo bo ta ko so pe eh on to se yen eh o se mistake ni lo bo ta ko so be a ma fun e ni bibe a fun e ko be Allah eh mo eh ko ni be to asiri awo egbe won ai be ko ni sawo ma to asiri egbe awo Allah boya kin para boya n pada wa si video yin pada aro gba wa fo ni sunna ti won tele ma fo yin mo na labele abi je pe eja e ba si bayi eja tokun eja tu ni le fo su meta ti won ti mo yi pe e tun ma ba wa fo ni sunna si mo listen si won yi ma keko si lara won le tun fi ro ba won e da olorun ba da yin e da kan to e pe because e fe mo dun do bi ato e ko ye le won wole lori social media se en se ni no e wa se ni no e wa to e to ta fun gbugbu won ah emi le eyin o mo gba yen e mo 2019 o ma so ko I know you mother you I know you to ba to bi mewa abi bi meje mewa emi o fe si ewo kan get out e lo po si wa e ba po ni mama ko bo gbogbo yin papo ngba kan na eyin na mo to de yin mi si loro ye gbogbo ma se an so bi ate gbo ya bi awon afu ni sunna awon ni won ko se ni ti o ne ali kamal le le olon ne kan lo ba to pe tan eyan ma la won be kan ti ma ku si eyan ma wa ase fi sun de nbe bi pe ati ba te be gbe oro yi koja bayi ah awon afa yi le ni ti mo se yi oda emi to lo gbogbo yon lo nkan yin lowo ko pelu awon agbegbe ko kan kan pe e ti ro tele na awon na to emi e ti ro e ti tun pa ti pada ro na awon na to pada tun runa si yi pe ah ani o ma so wa di ma to alele ri buruku la awon ma jo yara yi pe lele ri buruku la awon
aja won to so be na America aja won to ngbola se ti mu diru e je ke so rodo fun ti mu diru ba fe je ke se suru pelu awon to fe je ke farabale pelu ko so fun aja il America ko mi ko ma da soro won mo ti o ba le so fun ti mu diru America se o ba le so fa aja won to ngbola America mu diru la ma je ya e lo mi ni file wallahi ko se ba bala ku ba ba en to le gba le lo mi mo tu tu so omo mama waji yen ta ki se esiniye o to ni ta ma ba won fa lori social media te ba de awon da le tin pe mi loni hello eh awon kan won pe awon ngbo ah kilode eh won wa ah won mama lo wa itan won mama lo wa won kan pe ah ni se mo o to ayin soro ma wuya eyin lo le waji kile kini gbogbo ri buruku won yin se ri gbogbo en to ba ti ka pe yen na won fe mo fi ja iyan mama ni topic kin joju mo because te ba so pe fe mo oro e ma foro esin le oro e ri loro esin e ri de ma pin te ba anabi wi o ma gbenu da keni nti won la anabi wi ni iyan ma da keni nti won la no qur'an wi ni ama te ba fe tobo aro ju iyan e fe ma tobo ju mo lu abi e fe ma tun na sirie iyan ma ma fe ni to ba fe ma sori buruku lori social media ni bo fo is baba lawo abi baba lawo te gbe wa yin mi ri disin te le fi gbe wa na pin gba teyin te jo mo America si ti gboro yi lati jo kilo de te di ndie emi ri si si top mo ri si si pe ya interest dan ifo pa gbe wa niyan fine okay baba lawo e re ti soro muduru na ti jade won challenge e eni nde jade pe ko ri eni ni o paro mo won ni walilahi alhamd ona mi ki te ba se o be ba bo oro ti muduru ma nso muduru e soro e bo oro ti muduru nso oro kufuru mi to so awon si ad kafir lodo gbogbo muslimi aye ni muduru na nso beni ti mo oro to so awon murjia di kafi oro awon murjia awon mutazila awon si arovido oro to so won di kafi di lodo awon afa pa awon leyin oboro je muslimi gidi o ki so ru ogun oro si awure ko oro akida ni ben oro pe won ti fenu abuku ka won so abani ki si ngba mi ta ba ni lagbaja o kafi ni ki si pe gbogbo e logun ile yoruba tori pa awon oju won si dudu la won fin je kafi di lana to ogun ilana ruri iruri o mo an so yen delebo shake e mo do sele to lo ba fe ja e mi ngbe yin bo lori eto lola olon jajo ma be da iya mi se kun ni o le ma raye lola e te din kini ga pe mo ku oru yen emi yen ti soro ladala mo be e ja ni e bi pa wallahi ti ba mo kon fin kon pe kini kon de run lataro ni e bi pa nitori awon irin kan ti mo rin leni yo che wa shubu yo shoju olohun baba faide ma dawo lohun eni po se ja e wo bi se won se ja to inu mi dun ah baba faide inu mi dun biba o ba ri ba o ni yin biba o ba yin ba o ni pa biba o ba pa ba o ni gbe biba o ba gbe ba o ni ru biba o ba ru ba o ni se biba o ba se ba o ni je baba faide e ba ki mo de wu le go fa fun wa awa ja awa understand yo ti lo fi di yo o ti fi di yo won ti fi ru yo won ti fi ru yo e ma da won lowo e ma ko lo le go fa fun wa o ti ye awa o ye wa debi a ti so pe ajonu kon wa ni America si yen to fi de be yen ajonu kon wa nbe ajonu kon wa nbe yen to je pe ti ajonu e ba ma dide ba inu awe lo ma dide be mo de wu de jogun e ni o jogun e ni a complete mojo ni o ti wa nbe o ajogun ba ni ko de si ni
Ma, there's no joke. Oh, you can't go. Come on, you're not the moon. Hey, check out.
iṣẹ́ tó wà lọ́bì àwọn ànọ́bì ọlọ́run iṣẹ́ tó gbé dání lélẹ́yìí tó dẹ̀ ṣe é yẹ gbogbo ẹ ní pọ̀jù tó bá ti gbéṣẹ́ tó gbé dání ìdání àṣẹ ìlú máa ṣe ọ̀rọ̀ lè rí imú ọ̀pọ̀ ọlọ́run lè bì mú. Ẹ ti ṣí àwọn èèyàn lójú gidi ojú ti là a lè dúpẹ́ fọlọ́run fún ọdẹ ń dìde bẹ́ẹ̀ fún ọdẹ ń dìde bẹ́ẹ̀ fún ọdẹ ń dìde bẹ́ẹ̀ alhamdulilayi rabbil alamin ọlọ́run adúpẹ́ fọlọ́run ọlọ́run ní bàjẹ́ gbogbo ọ̀tá ibi tó bá wà ọ̀ọ́ni lágbára lórí yín lágbára ọlọ́run ẹ jẹ́ fi yín lẹ̀ salamu alaykum. Wa alaykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹnlẹ́ sà ẹ jẹ́ ó yẹ kí n fi kọ́ọ̀lù kan tí kọ́ọ̀lù bàbá wa ìmọ̀ ẹ fi ṣe last call but èèyàn kan tún ti pè láti England nísìnyí. Salamu alaykum. Wa alaykum salam. Afaside mo bá yín dúpẹ́ fọlọ́run mo dúpẹ́ fún gbogbo àwa yòókù nẹ́jọ́ mo fẹ́ kẹ bá mi níkànjọ́ kan tún bá wa ṣíà program lórí question tèmi fẹ́ béèrè ṣé mo pé bàbá mudir morikas wọn ní ká má tẹfa mọ but kí ni iyẹ̀pẹ̀ tí wọ́n wá kọ kéwu sí yẹn kànjọ́ torí ọlọ́run kàn bá mi béèrè lọ́wọ́ àwọn ẹnìyẹn pé mo àkáǹtì yín ẹ kúkú mọ̀ pé ó wà lọ́wọ́ mi. Màá ra irun 200,000 méjì. Mo dẹ̀ ṣe àlìkáwà ní pẹ̀lú ọlọ́run. Màá ra irun 200,000 méjì. Kí ni iyẹ̀pẹ̀ tí wọ́n kọ kéwu sí yẹn kán bá mi bèrè láwọn tó ń tẹ̀? Pé ọjọ́ Sunday England táwa ń gbé àti Italy wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù. Ta ló máa win? Nǹkan báyìí náà máa fi win. Kọ́ John 3 ọlọ́run. Tọ́ bá lè bá mi ṣàlàyé yẹn tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ ara ẹran fún wọn. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ìkejì ń bẹ̀. Ẹ sọ fáfá fọlọ́run sọ pé a ti mọ̀ pé olórí burúkú ni eku Amẹ́ríkà yìí kán má tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ kán gbọ́rọ̀ ẹ̀ sílẹ̀. Gbogbo tí ò bá ń ṣe olórí burúkú tí ò bá dẹ̀ ń ṣe pé ọlọ́tẹ̀ ni gbogbo àwọn yòókù ni. Ṣèbí ó pè yín tó ń sọ fún yín pé Afa Said Mudir Morikas nìkan ni mo fẹ́ ka sílẹ̀ àwọn yòókù mo fẹ́ kẹ́kọ́ wọn kò. Ṣé ó ṣáyé ìyáláyà wọn ti bàjẹ́ ni ṣé wọn ọgbọ́n yẹn ni. Mo máa bẹ̀ má tiẹ̀ bá play bẹ̀ yẹn máa play ẹ̀ lọ́la. Ṣé wọn ọgbọ́n yẹn ni ṣé wọn ọgbọ́n yẹn ni. Babaláwo ti tún sọ̀rọ̀ lálẹ́ ìgbà tẹ̀ ń ṣe program o. Ó ń bi Babaláwo lọ́rọ̀ Babaláwo ni pé ẹ̀sìn mùsùlùmí tẹ̀yìn ń ṣe àwọn Saheed ń gbà bí ẹ̀yìn ń gbà bí àwa mọ òdodo. Ó ní kí bàbá yẹn kó má sọ̀rọ̀ débẹ̀ yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ló ń já bàbá ẹ lọ play ẹ̀ mo mọ̀ pé a ti fẹ́ sáré a ti fẹ́ parẹ́. Bàbá yẹn ní àwọn Saheed wọ́n ń sọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí ẹ̀yìn ń sọ̀rọ̀ lọ́sẹ̀gbẹ̀ẹ́ báyìí. Bàbá yẹn ti wọ́n ti lọ threaten bàbá yẹn ni o. Wọ́n ti lọ threaten bàbá yẹn pa ẹmọ bọ́jú má ń pè yàn pa wọ́n ti pe bàbá yẹn pa pé ó dà pé ayé ẹ fẹ́ bàjẹ́. Wọ́n ti threaten ẹ pa ni o gbogbo fíìmù tó ń ṣò fún wa ń sìn yẹn slow motion ni o slow motion ó ń ṣò fún wa o. Wọ́n ti lọ threaten bàbá pa ẹmọ bọ́jú má ń threaten àwọn èèyàn. Tọ́pọ̀ òkè látijọ́ ti kíní yẹn ti wà lórí social media ṣé ẹ̀yin lẹ kọ́kọ́ rí ni. Àwọn náà wà láì. Ṣé ni àwọn pípì wọn ò lè fi ọ̀tẹ́ lẹ̀ wọn ò lè fi ọ̀tẹ́ lẹ̀ àní ẹ bá mi plé ibi tó ti ní kẹ fi Mudir Morikas sílẹ̀ wọn yòókù kẹjẹ́ kan kàn wọ́n ń kó bóyá ojú wọn ojú ìyá wọn ti fọ́ ni bóyá etí wọn dẹ̀ ti di ni àámọ̀ kọ́ bá wa wo iyẹ̀pẹ̀ wọn yẹn iyẹ̀pẹ̀ orí burúkú tó ń tẹ̀ yẹn tó bá lè sọ fún ẹni tó máa wí ní England kan ṣàlàyé fún wa pé èèyàn báyìí ló máa sọ ẹran méjì 200,000 máa fún wọn. Mi ní sọ̀rọ̀ ju ẹlò. Ẹ má rí àwa sọ tiwa lọ́la màá sọ fúyà màá sọ tiwa lọ́la ẹgbà bẹ́ẹ̀. Ẹ má bínú ẹyin tẹ́ ń pè ẹjọ́ ẹjọ́ tó lọ́lọ́ ẹ jẹ́ kí n gbójú ètò lè wà láì mo fi kún panu lásán ni mo fi jẹ oúnjẹ láàárọ̀ yìí mi ebi dẹ̀ ń pa mí gan báyìí ẹjọ́. Salamu alaykum. Hello, salamu alaykum. Salamu alaykum. Ọ̀pẹ ò ẹjọ́ ẹ má bínú gbogbo ẹyin tí ẹ ń pè ó yẹ kí ẹ ti ṣe program lọ́la kẹbàrẹ̀ ráyè pé ẹjọ́ ẹ má bínú mo fi tító bí ọlọ́run ẹ jẹ́ gbé lásìkò rí pẹ̀lú ìṣẹ́jú kan ẹjọ́. Salamu alaykum. Ṣé wọ́n lè máa sọ̀rọ̀ lọ? Láàrin ìṣẹ́jú kan mo fọlọ́run bẹ̀rẹ̀ ẹjọ́. Ok ṣe ti rí kíní.
afasa ise ti ni kini ifayin ati kini at the same thing ni coded ni kini arabic to ko si o ti ye ni coded ni yan o ko fi se ke ko loju yan lesu ni pe ko lo so pe kini ni seri oro babalawo yen o to wa nu oro yen nitori nigba ti won pa palara apalara afa palara to gbe pa omo le ife to wa ni charge e constable to se case yan abode ni lo nje awon alawo na lo kon le kon e pe awon to mu ti to ge ko ma mu yokan kunwo tolo ka story yen dada after 20 years ni olopa yen se wa reveal secret yen won olopa yen wa laye o ti kun sin alawo alawo won o le bure pe ko ri be gbogbo won ti ri kini yen bi pe ah ise won ni baba wa nse yi o da mo to fe so kini kon gbogbo eni to ba takoro ti fe so oni neyin oju mi ko oju ko ri be mo se ra won afa lorin ti won wa ba awon baba wa ti won ba won won ti mo gogoro ninu ile opo ni en to ba takoro yen to ba tako la latu la la le ka sibi igbe aye atorun ni da en to ba takoro yo oro ti mo so yi mi ni so ju yen lo en to ba yen ko speaker ke gbe senu direct en to ba tako pe ko ri be ni pa won afa lorun o kin se ogbo ni won o kin sawo ogbo ni ile ri risiku la won ro wa nbe ile ni tawa kanito won lo wa nbe ile ni riwa ni won na won ro wa nbe en to ba tako o de lo sabe kuta asike lo yo won bo se si sabe kan to ma yo won ile ogbo ni won lo olori buruku do olori buruku olori buruku to won o si en to ba tako ti mo mete oro ti mo so kale ko ni neyin to ba tu si quran quran yo ni gbe won bo laye bo se je niyan e ma boro yin lo to e se opo sa ah baba wa yi so pe ile awon awon afa elebo o ma nwa sibe awon afa lorin o ma nwa sibe lati wa se awo wa sawo nibe won se akoko ti a bayi ma soro yire o won se alakoko o bi eleketa to ma sori abi elekeja abi eleketa to ma sori anyway gbogbo ro te npa o ti ja eyin le ni ko mo yen ma paro mo mi ise ti ja oke ki yan kan ka kiri gbogbo aye lori ro pupa ma paro lo gbogbo ro to ti pa to ba wa play oro ship sunday gbogbo to lo wa lowo e gbogbo to n wa o ni ri mo o ma sofo aye e ni kolo ma se sanu wa e ma wori eyin ya wa eyin baba wa e ja pade lola kolo ma se se lorun imi to tu ku keke awon to ni kin pause o kun keke o mo tun na won mi to kun keke lola o e we ma se su ma se le o mo le kawo ko ki ma wo bayi mama wo voice yen wa lo mi la jojo mo ni voice were eran yi mo ni ni owo to kun keke mo kon wo bayi o ti ya e ti gbo mi e ya wa ko ti ya mo fe ko gbe voice chief sunday gbo jade ki wa ma test fun mo ni lowo to jina tan ko gbe jade ko n gbe jade ma wa ba ko gbogbo iro e ati gbogbo awon abusi to ti se ma ko gbogbo e jade ko ni da fun e to ba ko jade ni da fun awon ebi e to ba gboro se sunday gbo jade ko ni da fun e e ja pade lola jare subhanakallah wa bihamdik e ya wa mi ti re ran dun o mi ti re ran dun o mosque wa ta de nse ejo to lo lohun I need the support e ya wa yin baba wa mi o raye ejo wewe ti mo ro ati travel ti mo travel ko je ki raye balance ko gbogbo awon ko ti e ki ma show tori olohun I need the support e ya wa yin baba wa fun mosque wa o ko lo ma se baba kun yin ola la haula wala quwata illa billahi la ilaha illa anta e ja pare lola ko lo ma se se e ma binu mi onje aro ni onje aro ti mo fi nkan denu ni mi jeun lataro ebi de npa mi gan ebi npa mi gidi gan mo tun mo yetu se gbogbo ti mo se tan ti mo ti kishai mo tun bere program lesa kese ko easy ko lo ma se se ron ko lo ma se du gbogbo wa nu to ba di lola apade oju ti e ya fe lebo oju ama ti yin lo ni subhanakallahu wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk fa assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Reality.
Oduniwa aki sha imo foloko ninu kara le ti o lejo nu gege ba si mo gbe sebi so garden and numbers of reality n ta ile lai si wahala omo nile rara be ni asin ba ni ko nitori eyi ke ile ta bara lodo won pelu opolopo anfani ninu estate sebi so garden and numbers of reality anfani bi sebi so international school sebi so central mosque sebi so hospital ati sebi so technical school ile iwe eko se igbalode osika lo kabo ninu oro sebi so garden and numbers of reality pelu ilana olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa aki eyin odi bara wa te janfani promo ta se to koja lo be ni an fi asiko yi so fun yin wi pe ke wa si le se wa ke wa san owo to ku on up before 25th of march 2021 an ro yi ke wa san owo yi ko to di ojo ke dogbon osu keta odun ta wa yi kayin na le janfani first allocation of the land eyi ti o waye laipe yi ti a o su gbogbo document leyin fun yin nikete ti e ba ti san owo yi ati pe leyin gbede ke asiko yi price gbogbo ile wa yo kuro ni promo price ti o si di dede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi awon ile wa ti ata ni 2.5 million naira ati ta ata ni 3.5 million naira ti o si di 4 million naira ati 5 million naira iyen ti gbede ke asiko yi ba ti pe a le kan si wa ni le se wa save your so garden and numbers of reality office wa ni number 3 ayigba mi street gegufolu ibeju lekki lagos state e de le ko wa to ya won ero ba ni soro won yi 0803 539-4728 tabi 0901-482-5779 ba ni a se le pe ero ba ni soro ba loke oko sori number yi plus 447-908-59037 save your so garden and numbers of reality iroran omo eniyan lo je wa logun Mustafa. Hello, eyin eniyan wa. Esi lenu ojo meta ti pade yin fe ri pupo. Awon eyan wa da. Olori ojojo sogun awon eniyan wa. Oniru resan ni ba won fira lenu ojo meta yi ko lon saanu eni ni. Olorun ti saanu o tori boni ranran isesepo to laye. Be l'Olorun ti fi iwosan re ti nidi. Awon iwosan ti o lebonu ta mo si prophetic medicine. To jise la Muhammad juwe fun wa ti won sise ni mona wa ka ja isun arun kuro lagu ara eni tefetefe lo to koju e. Asuna prophetic medicine lo wa moju leja oju lowo prophetic medicine ti o lebonu. To si sawo ta isan lagu ara eni tori ko wa natural. Bo si ogbe enu ulcer lo yo elenu ni. Tabi diabetes to sugar. Eje ruru high blood pressure. Ori fifo aba Karo lomo okunrin o ma gbe kakato aya didun eyin rirogorogo iku awugbo fugbo kokoro neje atoniran raiso ti ba se gbogbo e ni ogun awon prophetic medicine yi ka pa toro oluwa lo fi sore ta fun wa ko lebo lakunde kankan nu fara lo se je tewo gba gbogbo aye bi abatu sauda black seed oil olive pomade oil to je gidi baulo ni ibli omiran komita mo si miracle in camel to se oniranran awosan hal water eso inapta to mo si zabi eso zanjabil omi zamzam to fi mo eso olbat be be lo logan lawon kan won yi sise awosan tori itoka ojise lamu mbe ni wase kajo gbaya lafi ara lo se pataki eyin na kan si asuna islamic medicine loni e ma du to nbe ninu prophetic medicine won wa ni brooklyn rise se231jn united kingdom uk ni london e ma pe won sori 0748083-9910 asuna islamic medicine iwosa to peye ti o lebonu rara wallahi ala dawam wal ibtiad Anil haram Assalamu alaikum gbogbo jama muslimi Alquran lo fi ye wa wi pe liloko tabi laya aso asiri lo je Hunna libasul lakum wa antum libasul lahunna Subadi dogba ninu igbagbo esin a ma ro ogun emi gigun sinu ife gaga bi loko laya ni sakina salafi matrimony se sana irorun fa wa takida wa duro dede tan woko tabi yawo nitori tolohun atase pelu itoka ojise la muhammad sallallahu alaihi wasallam lana salafiya ti oni amuluma la igbagbo nu ti o si san gbowo ibobe ka to ojo alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba wa nwoko tabi wa ya lojo ona salafiya ni bikibi lagbaye e fi atupale nipa ara yin ye profile so wo si sakina salafi matrimony lori 07466347748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e lojo ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gberugbi ti o yo ma re ni la se gudo gberugbi to ba da sori ile ile ko ma ba tabi gberugbi kirugbi sori ile to da gbogbo wa oni siyan lo lo ba la ni sakina salafi matrimony se ni di dogba ninu igbagbo lo se pataki ọpọ iwosan ti o lẹbọnu ta mọ si prophetic medicine ti o si ni akude kankan to fa sagu ara ẹni lo farasin sinu itọka awọn iwosan onisela muhammad toro un lojo ye wa pe ko si aisan kankan lorilẹ to ba lawo fi iwosan rẹ ti nidi awọn prophetic medicine to kapa isan won arun ti o wu won tiditidi fara alalaafia lo ti kalẹ biba si goodness prophetic healing ni chicago illinois ni usa awọn prophetic medicine bi omiran komi warara komi hal water black seed ta mọ si abatu sauda zaitun ruman zebi eso sanjabi to bi mo awọn eyi ti won ti fi imajele odi oni
sọ̀dọ̀ tún. Bí Rọ́ìkìọ̀ tó dára fún ìtọ̀ àtọ̀jú. Ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì. Rọ́ìmátìn tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀. Tọ́hún t'àwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ. Kòkòrò tí bá wa rẹ ni jẹ́. Àtẹ̀yíta le fara káísàì láti ilé ìgbọ̀nsẹ̀. Prokíọ̀ lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú. Manpower ọ̀gbẹ́yìn ACV solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́. A tún máa fúnni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin. Inú tó ń yọ láyọ jù. Ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́. Imuroi ló ń pa kú ìmúni ti ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé. Kò síbi tọ́wọ́ jẹ irin òde o. Èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú. Goodness prophetic healing ní ẹ̀kan sí. Wọ́n wà ní Chicago, Illinois ní USA. Gbogbo ìpínlẹ̀ tó so USA rọ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé Canada. Ẹ sá ti kàn sí Aja Vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783. Two prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá. Goodness prophetic healing ní ẹ pè lọ́wọ́ kan.